ṣe o kò ní bàjẹ́ o. Jesus.
Everybody, Jesus, yo. Everybody, praise my Jesus, yo. There is none like Jesus, Savior, Jesus, yo. Chineke idimae, Chineke idimae, Chineke idimae. I will just sit Aja Jesus, yo. There is no one so good, so kind, Jesus, yo. No one like my Redeemer, Jesus, yo. No one like our Comforter, Jesus, yo. Ọlọ́run mímọ́ ohun tí ó ṣe, Jésù mímọ́ ohun tí ó ṣe, ẹni mímọ́ ohun tí ó ṣe o, táyé mi yóò fi dára. Ọlọ́run mímọ́ ohun tí ó ṣe, Jésù mímọ́ ohun tí ó ṣe, ẹni mímọ́ ohun tí ó ṣe o, fi dára. Ọlọ́run mímọ́ ohun tí ó ṣe, Jésù mímọ́ ohun tí ó ṣe, ẹni mímọ́ ohun tí ó ṣe o, táyé mi yóò fi dára. I cite you welcome. Ẹ káàbọ̀. Ọmọọba, I cite you welcome. Ìyá mi Adéjọkẹ́, Tóyí ọ̀rọ̀ welcome. Bá mi Amúta, ẹ káàbọ̀ sà. Richie B, imagination.com, I cite you welcome. God bless you, sir. It's pretty gold, I cite you welcome. Ló fẹ́ ojoojúmọ́ ló ń ṣe jam ló ń ṣe wàhẹ́ ṣaṣaṣaṣaṣaṣaṣa. Jésù mi lè ṣe bó ti ṣe ti Hánà àtọ́ ó dáná ló méje. Jésù mímọ́ ohun tí ó ṣe, ẹ̀mí mímọ́ ohun tí ó ṣe gbogbo láyé ni ó fi dára. Ọlọ́run mímọ́ ohun tí ó ṣe ìgbàlà. Jésù mímọ́ ohun tí ó ṣe, ẹ̀mí mímọ́ ohun tí ó ṣe níjọ́ ìṣòro. So much, sir. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Mo kí yín ní orúkọ Ọlọ́run wípé a kú ojú ọjọ́ tuntun tòní. Thank God today is Friday. Káàbọ̀ sórí ètò Kiki Girl 146. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbà, mo kí oyún inú, mo kí ọmọ ìrìn ìsẹ̀ wípé a kú ojú ọjọ́ tuntun tòní. Òní tí ń ṣe Jímọ̀ lágbára Ọlọ́rọ̀bí, Ọlọ́run ò ní fẹ́ lè ṣe àṣemọ fún tí ìbá tọ́ sí ìyẹn Elédùmarè. Ọba lánàá ọba lónìí ọba títí ayérayé ògbénu múdé òsì Elédùmarè. Ìwọ náà nìkan ni Ọlọ́run. Bíbélì fi yé mi ó ní tolúwa nílé àti ẹ̀kún rẹ̀. Ayé àtàwọn tó tẹ̀dó sínú ó ló fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó ló gbé kalẹ̀ lórí iṣan omi. Ó ní ta ní ògórí òkè Olúwa ló ní ta ní òdó níbi mímọ́ rẹ̀. Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí ò gbé ọkàn rẹ̀ sókè sí asán tí kò sì búra rẹ̀. Ọba ògo yìí, Olúwa tó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, àní ká àjùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ìpéjọpọ̀ yìí wá. Ta ní ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Ó kí wa lẹ́kọ̀ọ́ sí pé ẹ̀kan bẹ́ẹ̀ ni kíkì mi kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyá mi Jesus the Great Healer. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Bàbá mi Amusa, inú mi dùn láti rí yín. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Prophet Erílọ́lá, mo kí yín. Ẹ káàbọ̀ sí orí ètò ti tòní. Bàbá mi Richie B, I cite you.
You're welcome. Thank you so much for. I cite your presence. Thank you so much for joining. God bless you. Àtẹ̀yin tẹ́ team viewers tẹ́ wà lẹ́yìn fẹ́ǹsì mo kí yín. Ọmọ yín náà ní kìkì. Ẹ wọlé wá, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká jọ gbádùn ohun tí a mú wá fún wa. Lórí ètò tòní. Wọ́n àwọnú ara wọn díẹ̀díẹ̀ nínú àwọn submissions kọ̀ọ̀kan tí àwọn èèyàn sọ lórí ètò ní àná. Iṣọ́ there are a lot of cases tí mo ti rí nínú ìrìn àjò kí a máa ran ara wa ní ọwọ́. Bàbá mi Olúwarótìmí, good to see you. Ẹ kú ijọ́ mẹ́ta sir. Happy New Year to you sir. Mo ṣáìtì yín. So, ká máa ran ara wa lọ́wọ́ gẹ́gẹ́ bí lọ́kọ-láya. There's a story that was sent to me yesterday after the whole program, which we are still going to go through the same route tí a lọ ní àná. A máa gba route tí a lọ lánàá, bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe lónìí. A máa ní láti ka ohun àtẹ̀jíṣẹ́ tí wọ́n tẹ̀ sí wa. A máa nílò láti kà á jáde. Yes sir, family nǹkan sir. A máa nílò láti kà á jáde. So fún ìdí èyí, ẹ jẹ́ n sáré fi few minutes láti kà á jáde kí gbogbo wa lè gbọ́ kó tó di wípé a bọ́ sórí ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ètò lónìí. Ẹ má bínú, ẹ fún mi ní just. Má bínú gbogbo ilé, àwọn nǹkan changes kékeré kan ni mo sáré ṣe níbẹ̀ yẹn. Ṣé gbogbo wa ṣáà là ń gbọ́ wa? Story eléyìí ó wà straightforward and we are going to bàbá ṣe lè ṣe náà la ṣe máa ṣe. Ó ní good morning Kiki, how are you doing? Ẹ kú iṣẹ́ àná. I was on your show yesterday and I heard all people said about the lady and her 8 years relationship with a single father. In my own view, I feel the greatest mistake any human can make is to betray the trust of the one who loves and believes in you. It takes the grace of God to get back on track. When I was a younger girl, I met a man that promised to love and care for me. After establishing the relationship, I trusted him and introduced him to my family. Although I had a very small background, I sold everything for this man to finish because I had to drop out of school to sacrifice for his studies for him. We were so much in love. After a few months to his graduation from the university, he left my area but promised to come back for me after his youth service and all. At that point, she was already pregnant. At that point, she was already pregnant. The guy left without returning. He met another woman they both traveled with. After 3 years, nothing was working for them. A lot happened where he traveled to, but was later deported. After a lot of spiritual checking, he was asked to go search for me for forgiveness. The very day we met, I didn't see any signs of being remorseful in him. Rather, he was assuming nothing happened. This is so emotional for me to bear. The feelings they both shared then was no more. I feel so hot. All I have, all I wanted now is to start all over again. Sister Kiki, how on earth can I forgive myself for time wasted trying to build a man that never cares about you? Mo nígbàgbọ́ pé ẹ̀yin bàbá mi àti ìyá mi tó wà nínú ilé ẹgbẹ́ ohun tí mo kà sílẹ̀. Mo ti máa ń gbọ́ slogan kan, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo ti máa ń gbọ́ slogan kan wípé I made him, I built him, I helped him, I supported him. Ṣé understand? Tó máa ń jà ròyìnròyìn láàárín lọ́kọ-láya. Ìrìn àjò tá a fẹ́ rìn lónìí nìyẹn. Láàárín lọ́kọ-láya, I made him, I was there for him. And at the end of the day, mo máa realize wípé most of our obìnrin, when we are doing this, we forget ourselves. A máa ń gbàgbé ara wa.
It's just like you training a man in school. Ìyẹn ò ní pé kó drop out. Ìyẹn ò ní pé kó o má wá nǹkan kan ṣe láti build ara ẹ̀. So tí fuck up bá dé, o ò ní lose totally. So and there are cases like pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, at the end of the day you broke my heart. It has been something that happens repeatedly in our environment, in our society of today. Arábìnrin wa béèrè lọ́wọ́ wa pé pẹ̀lú gbogbo nǹkan tóun ti ṣe pẹ̀lú bí bàbá yìí ṣe dá òun, pẹ̀lú bó ṣe dá òun, pẹ̀lú gbogbo nǹkan tóun ti ṣe fún, òun ti rí pé ọ̀nà yóò ṣe ọ̀nà tó yẹ kóun tọ̀ mọ́ báyìí. But ṣé èèwọ̀ ni fún òun láti support èèyàn? But ẹni tó support, báwo lẹni yẹn ṣe jẹ́? Ibi tí mo fẹ́ ká jọ sọ̀rọ̀ sí gangan nìyẹn. Ẹni tó support irú ẹ̀dá wo ló jẹ́? Ṣé ẹni tó yẹ kí n support ni? Àbí ẹni tí bírú bàbá mi Amusa tán wà mọ̀ kán wá wọnú astrology lọ? Irú ẹ̀dá, àwọn kan wà tẹ́ pé wọ́n ń ṣe ẹni tó yẹ kí èèyàn support according to their stars. I believe that. So ìpè ṣé irú ẹni tó yẹ kéèyàn support ni irú ẹ̀dá ọkùnrin yìí, tàbí ká tiẹ̀ sọ wípé ipò tiẹ̀ support ẹ̀ ṣó yẹ kó fi ara rẹ̀ sílẹ̀ láì mójútó ara ẹ̀. Bíbélì ní love yourself, love your neighbor as yourself. Á jẹ́ pé ó sọ pé màá fẹ́ràn ara mi kánkán ná kí n tó fẹ́ràn yín. Mi mọ̀ bóyá mo translate ìtumọ̀ kìíní yẹn dáadáa, but bí mi ṣe rò ó nìyẹn o. Ipò yẹ kí n kọ́kọ́ nífẹ̀ẹ́ ara mi kí n tó nawọ́ ìfẹ́. Tí mi bá ní ìfẹ́ ara mi, mi ní lè nawọ́ ìfẹ́. So I don't know where we are going to start from, but mo fẹ́ ká jọ sọ̀rọ̀ àsọyé ọ̀rọ̀ pọ̀, ká lè advise àwọn younger ladies when you are supporting your man. Ọkùnrin náà, ẹ máa ń ráwọn cases ọkùnrin míì tó máa support ìyàwó wọn, tíyàwó wọn á dẹ̀ fi ara wọn sílẹ̀. Mo ti ní àwọn cases of men that will drop out of school or even sọ pé okay project tèmi yìí lè dúró, ó yá ìyàwó mi ìwọ lọ ṣe eléyìí. Mo fẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Ohun tí à ń sọ̀rọ̀ lé lórí lónìí has to do with family. Ilé gangan, ibẹ̀ la wà báyìí. Bàbá mi Amusa, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Má bínú àwọn mẹ́fà wọn lọ. Bàbá mi Amusa ṣe wà ń bẹ̀. Ajé Amimọ́lá ti wá kan. Mo wà ń bẹ̀, kúkú wà ń Ìyá ń bẹ̀. bọ́ látọ̀dọ̀ yín. Àmàtàn náà sìn. Ẹ̀yin iná ò ní iná. Àwa náà kúkú ní iná. Àwa náà ò ní iná o. Wọ́n ti ọpọ́n súnkàn kò ròdú ọ̀gá náà. Ọpọ́n súnkàn kò ròdú ọ̀gá. Ó pàtọ́dọ̀ wá ń bí náà o. Ọpẹ́lọpẹ́ fáànù tí wọ́n máa ní máa lo bátìrì àbí nǹkan yìí. Ẹnìkan ìta mi lọ́rẹ. Èmi ò tiẹ̀ wá sólà rẹ̀. Bátìrì ni ló ń lo bátìrì màṣíìnì. Mo ò tí ì lówó sólà. Ọpẹ́ fọlọ́run. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí lágbára. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí lágbára. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí lágbára. Ta ló ràn yàn lọ́wọ́? Ta la ràn lọ́wọ́? Ta ni ràn lọ́wọ́? Ta ló ràn ni lọ́wọ́? Ìyàwó, they were the two of them. Àwọn méjèèjì mo kò ní ìdí o tó sọ mọ́, má tún sọ mọ́, má tún sọ mọ́. Ẹ má bínú sá. Ẹni fẹ́ ràn lọ́wọ́ ipò wo ló wà? Oh, thank you. Ẹni àtà fẹ́ ràn lọ́wọ́ irú ipò wo ló wà? Thank you, sir. Àkókò wo ló yẹ kó ràn lọ́wọ́? Ìwádìí wo ló ṣe tó yẹ fẹ́ ràn lọ́wọ́ kó tó tọwọ́ bọ ìrànlọ́wọ́? Ẹ ṣé mo dúpẹ́ o Àjíà, ẹ ṣé mo dúpẹ́ ọjọ́, ẹ ṣé gan, kò ní tán fún yín o, ẹ ṣé mo dúpẹ́. Ìgbàgbọ́ tẹ́ bá ti bá ń pàdé báyìí, kódà tẹ́ bá máa ń lójúkorojú gan, ẹ fẹ́ lè gbé ara yín bọ̀ mí pátápátá. Èmi náà dẹ́ kúkú wẹ́kọ̀mù yín, torí a ní nǹkan àlejò ńlé. Òun ni ilé bàbá tó bí mi lọ́mọ bùjẹ́ bùdànù ògbójú ẹ̀sà ògbé. Mi ò sọ pé kí n fẹ́ wọn níyàwó rárá. Bàbá tiẹ̀ lọ síbẹ̀ ẹ wá tà sí wọn rà. Inú yìí tí mo sọ dẹ̀ yé mi o. Bàbá òkú ọmọ ní ẹ̀gbọ́n mi ló jẹ́, bàbá mi ló jẹ́. Ohun tí wọ́n bá jẹ kù èmi náà mo lè jẹ́. Èmi náà lè jẹ́. Ẹ̀jẹ̀ bá ṣe bàbá ògbó ọmọ ni. Mo tiẹ̀ ti dọ́dọ̀ wọn, mo ti gbé lọ́dọ̀ wọn, mo ti ṣí àwọn. Wọn kàn bóyá wọ́n ń rẹjú lọ́wọ́.
wọn àti ẹ̀fí nǹkan ọdún ránṣẹ́ sí mi àmọ́ mi ò bínú màá mọ̀ gbà pẹ́sẹ̀pẹ́sẹ̀. Sister mi Benedict mo kí yín o, Jesus the great healer mo kí yín, Ajia Polygot mo kí yín o, ẹ kú dìde ẹ kú ewu ọdún tuntun, mo dúpẹ́ pé mo rí ní ayọ̀ àti àlàáfíà, inú mi dùn. Ok ọkùnrin ni yín ọpẹ́ ní fọ́lọ́run, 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 kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ẹ mú jáde, Bíbélì ní kọ́kọ́ ṣe àwárí ara rẹ náà, ó kọ́kọ́ ṣe àwárí ara rẹ náà. Táwọn bàbá bá fẹ́ ṣèrànlọ́wọ́ níjọ́ wọn àkọ́kọ́ máa wádìí wò, ṣé kò ní di ibi, ṣé kò ní di wàhálà. Lóòótọ́ nígbà míì èèyàn ò tún ní ìdí àti ṣèwádìí kẹ́ńbà lórí fi ọ̀rọ̀ lọ ẹni èṣù. Bó ṣe sọ nínú àlùkùránì ń bì kan wípé nígbà tó o fẹ́ ṣoore kí ló kọ́kọ́ gbé gbà bòmíì sí. Bá a bá wá fẹ́ ṣoore kéèyàn mọ́ dòńdó wípé ẹni tó ń ṣoore fún yẹn ó san padà fóun àbí kó lóore. Ó wá látẹ̀mí tiẹ̀ pọ̀ fẹ́ ṣoore, owó ṣèrànlọ́wọ́, ìbá àjọkọ ẹ, ìbá àjẹyàwó ẹ. Ẹ jẹ́ ká wò fún ìpìlẹ̀, ọkọ tó kówó okòòwò fún ìyàwó, ó ní kò sówó lọ́wọ́ òun, ó pọ̀ lọ́wọ́ òun, ó fún ìyàwó ẹni 500,000 naira kó fi rajà nù ṣọ́ọ̀bù, ìyàwó gbogbo gbági. Ṣé ẹ mọ̀ pé ọkọ ṣe ń tó ní ṣe ẹ̀ẹ̀kejì ẹ̀kẹta bí ọ̀bà dóbìnrin ló kówó mọ́ kò sẹ́bi nínú rẹ̀. Àwọn èèyàn ti mọ ẹbí ìyàwó mọ̀ pé ọkọ kúkú ṣoore fún ìyàwó ẹ̀ pé kó dìde kó náà mọ rí nǹkan mú bóun ò bá sí nílé, àmọ́ kàn wu ìyàwó kó ṣe bẹ́ẹ̀ ni. Àwọn alẹ́ tí bá ń dọ́kọ lẹ́bi ọkàn ń jẹun ara rẹ̀ níyà ni. Àmọ́ ń gbà míì èèyàn á máa wò wípé ǹjẹ́ tí n bá ṣe fẹ́ ni yìí ṣé yóò mọ̀ àbí kò ní mọ̀. Kéèyàn kúkú fi inú kan ṣe ọmọ o kò mọ̀ o ti ṣoore tó lọ ní kí wò ṣe o ti ṣe. Ọ̀kan nìyẹn. Èkejì ni pé ẹni ẹ bá ṣoore fún bóyá kò lóore, ẹbí rẹ̀ kọ́ o, ẹbí rẹ̀ kọ́ o. Ẹni ẹ bá ń kówó fún pé kọ́ mọ ìṣòwò tówó bá ń dànù, ẹbí rẹ̀ kọ́ o. Ó ṣeéṣe kó ní nǹkan kan ń ṣàlẹ̀ bí òwe bàbá tó wí pé ìròmì ò déédéé máa jó lórí omi, ìyí tí ń lù fún ròmì ó ń bẹ ní ìsàlẹ̀ omi. Kóhun tó di pé owó ń dànù mọ́ ẹni tá a ṣèrànlọ́wọ́ fún, kí ló fà tó fi ń dànù mọ́ lọ́wọ́? Ní wípé irú ẹni bẹ́ẹ̀ ó ṣeéṣe tí ò bá wádìí ara rẹ̀, tí wọ́n bá ń ṣoore fún pàápàá kan mọ́ kó fún fi ṣòwò yóò mọ̀ dànù mọ́ lọ́wọ́ látàrí o méjì ní o. Ìkẹta orí ẹ̀ àyàbá ni nínú ìṣèwádìí ìrìn àjò ayé mi sí òde ayé. Ọmọ ṣe o, àwọn ẹ̀wọ̀n nífẹ̀ẹ́ gbà mí gbọ́ o, ó sì yẹ kán gbà mí gbọ́. Àwọn kan ń bẹ o, bẹ́ẹ̀ bá kó bílíọ̀nù fún wọn kí wọ́n rò mọ́ ṣòwò yóò padà parun o, yóò padà parun. Yàtọ̀ sí pé kí wọ́n fi ègún bá ènìyàn jà yálà ní ìdílé láti pa pé bóyá àwọn òbí ẹ̀ ṣẹ̀ pé kò ní ṣàṣeyọrí, tó bá múra ṣáàdúà ègún yẹn yóò parẹ́ o, yóò ṣàṣeyọrí. Ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n ègún pilẹ̀ tọ́lọ́run ti jù sí inú ayé tí wọ́n bá fi bí ẹ̀dá ènìyàn, bẹ́ẹ̀ bá jù sí ní ibú owó ìrọ̀gbà gbu ni o, tàbí ṣùgbọ́n ó sí kò lè ṣàṣeyọrí. Irú àwọn ẹni bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ń ṣèrànlọ́wọ́ fún wọn, wọn ò lè mọ̀ ẹ̀bí wọn kọ́ o. Ó ti wà nù ẹ̀rọ wá ní àwọn tá a fi bí wọn wá pé kò lè ṣe àṣeyọrí. Ó wà nù òǹkà tọ́lọ́ ń gbé gégùn pé kò lè làlùyọ, àmọ́ yóò mọ bá tàrètàrè yóò mọ bá bẹ̀ jẹun láti mọ leave tọ́lọ́ ìpè ọlọ́jọ́ dé tí èkúrò ń bẹ̀. Wọ́n á ló dáàbò títí àìmọ̀ pẹ̀lú kúkú ń kówó lè kan, àmọ́ tí ò yọrí. Wọ́n sì wá lọ́tún lọ́sì, wọ́n ní kì í ṣe ayé. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ntáyé bá pa ńlá àwọn ẹ̀ṣọ́ lọ́n lè jí dìde o, àmọ́ ẹ̀ tọ́nà bá lù pa tásìkò ẹ̀ tó ẹ̀dá tí ó jí dìde ò sí. Ọmọ ń wà bẹ́ẹ̀. Ẹni tí ó ṣoore fún ni kó wádìí ara rẹ̀ náà.
àmọ́ bọ́ọ̀bà kúkú sóore ṣé mọ̀wulẹ̀ wádìí ìbá lóore ìbá àmọ́ lóore kò kan ìwọ mọ́. Wọ́n ní mo sóore kò gbè mí ó lọ́wọ́ kan ìkà nínú kì í ṣe pẹ́pẹ́ pé wọ́n ń ṣèkà sí yẹn ni pé ọlọ́wọ́ kan tí ò dáa lójú ọ̀nà kan tí ń bẹni tí a ṣe fún tí ń bá fínra. Èèyàn lè sóore kó dibi fún o ni pé ó yẹ kó kọ́kọ́ wádìí wò ẹ̀wúrẹ́ tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta ní ìsìn tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n wa Oríyọmí àti ìyá wa Naomi. Oore làwọn fẹ́ ṣe àmọ́ wọn ò ṣèwádìí ìjọyẹ wọn ò ṣèwádìí pé a fẹ́ ṣe ń báyìí kò yẹ wọ́n fẹ́ múnú àwọn èèyàn ṣùgbọ́n àwọn èèyàn la ò ní ìfarabalẹ̀ láti ní ìfaradà ká fi ọgbọ́n ṣe é. Nígbà wọn sóore yẹn ó já síbi ó tẹ̀ pé nígbà tó já síbi Ọlọ́run padà mú ìṣẹ́gun wá àmọ́ Báíbù jẹ́ pé gbogbo ẹgbẹ́ tó bá fẹ́ so ohunkóhun kó kọ́kọ́ ṣèwádìí ara rẹ̀ náà kó tó pé òun ó dá ọwọ́ lé láti ṣe kọ́ńbà padà wá lẹ́yìn kẹ́ńtà àti fún lẹ́mìí gígùn mọ́bà àti papẹ̀ pé ọlọ́sọ̀rẹ́ ó di ẹ̀mí kúkúrú fún un ó rí pé kò ṣe bẹ́ẹ̀ kò pẹ́ lóyún òkè pẹ̀. A máa wà bẹ́ẹ̀ ń bẹ nínú òǹkà tá a fi ń bí ẹ̀dá ibẹ̀ láti ń kan ìṣòro ní Paul fi ní ká máa fàdúrà ra ìgbà padà búburú ní gbogbo ọjọ́. Àkókò wo la lè ṣe tí ó pè fún ni báwo lè ṣe lè ṣe tí ò fi ní dibi báwo ni a ṣe ṣe tí ó fi já sí ayọ̀ ẹni tí ó gbà náà báwo ni ó ṣe lò ó tí ó fi lè pé fún tí ó fi lè fùnà tí ó ní pé àkókò kówó ìfún mi àkúmọ̀ nǹkan tó fi sí gan àyàṣe náà kò kúkú mi yọrí wá tọ́rẹ́ ń tẹ́ ẹ sóore fún pàápàá tẹ́ ẹ kówó fún tí ọ̀bà fúnà ó lè ní wọ́n kàn á fi kó ire kúò lọ́wọ́ òun láti mọ̀ pé kò rí bẹ́ẹ̀. àwọn ọlọ́run jẹ́ pé àwọn òǹkà ègún ó pọ̀jù tí ń bá pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá jà lókè èrùkù jẹ́ pé àti ṣàṣeyọrí fún àwọn kan ó nira àwọn kan ó sì wá wọn ó ṣe wárawàrà àwọn kan wà wọn ó sì rí lò yọ ọ̀pẹ fún wọn ó pọ̀ bẹ́ẹ̀ nígbà ní kí n máa sínú bíbélì wọ́n gba àsìkò máa dẹ́fẹ̀ káwọn mi náà kan tún sọ̀rọ̀ torí mo ní prógámù tí mo sì ń lọ fún lónìí ọjọ́ Jímọ̀ ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé o Olúwa Rótìmí ọlọ́ọ̀bẹ mi kò ní fi yín sílẹ̀ orúkọ ńlá kan nìyẹn lágbára Ọlọ́run kò ní lójú àdúrà tì yín o lágbára lọ́wọ́ Ọlọ́run ẹni nìkan ṣe ilé ayé yín orúkọ ńlá ló jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run tó dúró tì yín náà tẹ́ ẹ fi dọjọ́ òní yóò dúró ti di ọjọ́ alẹ́ bí ohun tí à ń bá bọ̀ mo kà níbì kan nínú Al-Qur'an Suratul Hajj ló wà ẹ má bínú ó ní mu'allakati gẹ́ẹ̀rí mu'allakati àwọn kan ń bọ̀ lé ayé wọn di ẹrù oríire wá wọ́n mú wá bí wọ́n ti ń gbọ́wọ́ lé yóò máa dún bí wọ́n ti ń lù yóò máa dún bí wọ́n ti ń ta ni yóò máa jó yóò sì máa dé sí ibi ire mu'allakati àwọn kan ń bọ̀ lé ayé lọ́kùnrin lóbìnrin òǹkà tá a bí wọn gún lọ kìíní wọn ó ṣàṣeyọrí wọn ó ṣàṣeyege wọn ó rí jẹ wọn ó gùn lẹ́mìí àmọ́ gẹ́ẹ̀rí mu'allaka àwọn kan ń bọ̀ ẹrù wọn àti ẹ̀dín kankan òfò ni wọ́n bá wá àwọn ọ̀sàgbẹ́kú ni bẹ́ẹ̀ kó mílíọ̀nù fún irọ́gbà gbu ni bẹ́ẹ̀ sọ ìbùsà ìmọ̀yé àwẹ̀ òtún bá ń tẹ́ ni ó kàn ń dá mi sára ẹ̀yìn adìẹ ni torí pé wàmí ń kó mọ́ yútà wá fà àwọn kan wọn ò lè pẹ́ lókè ìpẹ́ yóò ní yóò pẹ́ pàpà ní òkúrò ń bẹ̀. àwọn kan sì rèé wàmí kó mọ́ yúrọ́dù iná àrísádínálì umúrì lìkè láyé ọmọ mi bá di ilé mi sẹ́yìn àwọn kan máa pẹ́ kánrin kése dípò tó máa padà ṣe ràn pé wọ́n wà bẹ́ẹ̀ so láàrin pé bẹ́ẹ̀ bá ṣoore fún ẹnìkan tó bá parun mọ́ lọ́wọ́ ẹ̀bi ẹni tó ṣe kọ́ ẹ̀bi ẹni tó gbà kọ́ àyíyára dẹ́bi ká mọ̀ nípa àmọ́ dájọ́ ìwé nípa òde rẹ̀ wọ́n ní judge not the book by the cover bí kò sí nígbà tẹ́ ẹ bá tó dénú ìwé tẹ́ ẹ bá rí tí ó ń bẹ lẹ́tọ̀ mọ̀ pé ìwé yìí dá ìwé yìí ó sunwọ̀n àmọ́ mo fẹ́ràn ẹ̀ lọ́mọ gbọ́dọ̀ kọ̀ọ̀kan wò pé irú ìwà wo ní bẹ lọ́wọ́ ẹ̀ kí ni tó bá wá kí làyàn mẹ́ kí ni ó ṣe kọ́ ìpẹ́ta pé ẹ̀sìn kówó fún ìgbà àtúni yóò padà wá já sí ibi oore tá a ṣe tó máa padà di ibi Ọlọ́run kò jẹ́ ká bá wọn ṣe oore tá a ṣe tó mẹ́mí wa kúrú Ọlọ́run jẹ́ ká bá wọn ṣe ohun tí wọ́n sọ mẹ́ ni wíwí pé ọmọ ṣe o ohun tí wọ́n sọ ni wípé lóòótọ́ Báíbù ni wípé nífẹ̀ẹ́ ọmọ kejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ kò sọ pé nífẹ̀ẹ́ ọmọ kejì rẹ ju ara rẹ lọ wọ́n sì ní bẹ́ẹ̀ ọba ti nífẹ̀ẹ́ ara rẹ̀ mọ́ ọjọ́ náà ni ikú dé
béèyàn ọba ọkọ̀ọ̀kọ́ fẹ́ràn ara rẹ náà ṣèwádìí ara rẹ àìsáìdá tí mo kí yẹn káàbọ̀ bẹ́ẹ̀ sí wọlé mo ń ṣàdúrà lọ́wọ́ lẹ wọlé yẹn ẹ má wulẹ̀ sanwó àdúrà ẹ má sanwó àdúrà fún àdúrà lẹ ẹ kújọ mẹ́ta má sanwó àdúrà ṣe filẹ̀ ẹ má wọrí ọ̀dà ẹ lè mú wá màá gbà níbí náà màá gbà níbí náà so ó ní wípé pé béèyàn ọba nífẹ̀ẹ́ ara rẹ̀ mọ́ ó ní kúdé èmi tí ń ṣe nǹkan èmi tí ń ṣe nǹkan mo gbọ́dọ̀ kọ́kọ́ wádìí ara mi ṣé kò ní pa mí lára sísáwù mi mo kí yín o ẹ káàbọ̀ mo kí yín kò ní bàjẹ́ fún yín èmi tí mo fẹ́ ṣe nǹkan bíi kí n fẹ́ ra ní fẹ́ kọ́lé náà ni ń kọ́kọ́ ṣèwádìí bó ni kí n rà sí báwo ni kí n ṣe agbègbè bó ni kí n wà ó ṣèwádìí ara ẹ̀ nìyẹn kọ́mọ̀jà pé ibi tó fẹ́ ti lọ rè kówó ra ọjà yóò parun ìṣepẹ́ kọ̀ọ̀kan wò dáadáa lẹ́yìn náà wà yìí wọ́n pèsè tí ń bá ṣe fún gan ṣé ò ní pé mo fẹ́ fi pa òun lára kó padà sọ di ibi fún mi ó wádìí ara rẹ̀ ó nífẹ̀ẹ́ ara ti ara ẹ̀ náà nìyẹn lẹ́yìn àṣẹwà gbégbá òde tọ́ba wa kò máa fẹ́ ṣe sóde kọ́mọ̀ wò pé ẹni yìí kó wá dúpẹ́ àbí kó bojú wẹ̀yìn àbí kó lóore ìbá àmọ́ lóore ìbá àjàsí kan mi kò kan òun mọ́ ọlọ́run ti nífẹ̀ẹ́ ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀ n tó sọ nìyẹn ó sọ bìkan ó ní wípé nígbà tí o fẹ́ ṣoore fún ni mo jẹ́ ìrántí bó tó wà nínú Al-Qur'an ní òkè ó wà nínú Suratul Lisani Quran chapter 4 yes Quran chapter 4 verse 37 òun ló wà ó nígbà tó o ní tó o sọ wípé ò ní káwọn tí ò ní mọ́ bá àtọ́ lọ́wọ́ rẹ ó ní rẹ̀ níbẹ̀ yóò padà tòṣì ní òun la kànú òwe wípé ẹni tó bá ní tó háwọ́ ó ní yóò padà dá láìní ó ní kì í ṣàìsí nírú ẹni bẹ́ẹ̀ ìwọ tó ní tó sọ pé ò ní káwọn tó ní kọ́ máa bá àṣàgbé lọ́dọ̀ rẹ wọ́n lẹ́nu pé yóò padà tòṣì ní àmọ́ ìwọ tó wá ní tó wá ń ṣe níṣeṣe kárí mi ọ̀fẹ́ kankan mọ̀ pé ọ̀fẹ́ sọ fún lágbájá ọkọ̀ọ̀kọ̀ lọ́ọ́ fi lọ àwọn èèyàn káàkiri ó ní kí n tó fi ṣe bẹ́ẹ̀ ó lóun gangan ní ògbólógbò kèfèrí tó ń pè ní mùsíríkù so nípa bá fẹ́ ṣoore ṣé mo rò pé tí mo kó fún kò lóore ó lóore kò kàn ọ́ mọ́ ó kàn ní sèmi fún mọ́ ni ọba ṣe lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì tí ọba fúnná kúrò ń bẹ̀ tó nígbà míì ògo ìyàwó a máa mú good luck wálé ayé bí ọba ní sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olóòmọ̀ àrínà dáadáa wọ́n lè níyàwó rẹ̀ ń lo ògo rẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀ obìnrin a máa mú good luck wá tẹ́pọ̀ ní ọmọ ọbọ fámílì àwọn ọkọ bí ọba sọ́ra wọ́n lè gbẹ́rù tí ò dálé lórí àfi kó rí ó yọ lókù bóńkà yọ̀bá jẹ́ 6 August tó nǹkan títí ọkọ sì jẹ́ 4 April or 4 April ó ṣeé ṣe kógun ọkọ yẹn má dìde kọjá látara obìnrin ìyàwó yẹn lògùn ọkọ ti ń dé padà pé wọ́n establish òwò míì fọkọ níbò míì ní lucky number míì àwa padà dìde ògo ìyàwó rántí ọkọ náà ṣùgbọ́n tá a bọ́ síbi tí ò yẹ Kàsálí ìyàwó ẹ̀ nílò ògo rẹ̀ kíní kan tó bá fi lè lóbìnrin bẹ́ẹ̀ bóde yóò rí mí ẹran ńlẹ̀ ìyẹn ọkùnrin yẹn yóò rí mí ẹran ńlẹ̀ yóò pè ní owó mi kúrò àti lágbọ́dọ̀ ṣe ń jẹ́ Ọlọ́run so ní wípé gbogbo nǹkan ló ní ìdí ìtọ̀sẹ̀ ìwádìí ká tó gbé ìgbésẹ̀ lé àmọ́ wípé ẹni fẹ́ ṣoore kò kíyèsára ó nífẹ̀ẹ́ ara rẹ̀ ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọnìkejì kó má nífẹ̀ẹ́ ọmọnìkejì ju ara rẹ̀ lọ bí wọ́n bá dẹ̀ wá abẹ tó ṣe fúnnífúnni kó tẹ́wọ́ gbà kó fayọ̀ gbà kó mọ ìbínú kó ní àforíjì àbá òmí lóore ìní òní sábàdẹ̀ máa wá ṣe kò ní tó títí tẹ́lẹ̀ mọ́ torí kọ́ ni pé kágùn náà lò ní nǹkan tó náà fẹ́ jókòó tì fún ọjọ́ alẹ́ ní kọ̀ọ̀kan wa kò ní bàjẹ́ o ọdẹ ní ayé àgbààgbà ẹ jẹ́ kí n mẹ́nu dúró báyìí tán ẹ ṣé mo dúpẹ́ o. Thank you so much for that. There is a case study lórí àṣàparí program lánàá. I saw another note that was sent to me látara ọ̀rọ̀ tí a sọ lórí ètò lánàá. Mo nígbàgbọ́ pé gbogbo wa a bá follow àwọn summit tí wọ́n sọ lórí ètò ní àná yẹn. A lot of summits came up and then looking at those summits a máa rí wípé kò síbi tí a ti lè gbà wo silence tó bá wá láàárín relationship láàárín ọkọ àti ìyàwó. So nígbà tí arábìnrin yẹn ṣe ẹ jẹ́ sáré go through àtẹ̀jíṣẹ́ yẹn so that we will all understand because bàbá kàn mú àwọn point tó jẹ́ kókó like oore nínú àwọn nǹkan yẹn tí wọ́n sọ̀rọ̀ lé lórí ni. So there is a case study. It said, good afternoon, good morning now, afternoon. Good morning, Kiki.
How are you doing? Ẹ kú iṣẹ́ àná. I was on your show yesterday and I heard all what people said about the lady and her 8 years relationship with a single father. In my own view, I feel the greatest mistake any human can make is to betray the trust of the one who loves and believes in them. It takes the grace of God to get back on track. When I was younger, I met a man and promised to love and care for me. After establishing the relationship, I trusted him and introduced him to my family. Although I had a very small background, I sold anything for this man to finish his studies because I had to drop out of school to sacrifice my studies for him. I think that's one number one point nínú ìrìn àjò yẹn. Number one point. I had a small I sold anything for him for this man to finish because I had to drop out of school to sacrifice studies for him. We were so much in love. Ariwo ń wá láti ibì kan, ẹ jọ̀ọ́ ẹ bá wa mute mic yín. Ariwo ń wá láti ibì kan, ẹ jọ̀ọ́ ẹ bá wa mute mic yín. So he said before I wore glasses because I had to drop out of school to sacrifice my studies for him. We were so much in love. After a few months to his graduation from the university, he left. He left my area but promised to come back for me after his youth service and all. At that time, she was already pregnant. That's another point. She was already pregnant. Ẹ má bínú. At that time, she was already pregnant. The guy left without returning. He met another woman they both traveled with. After 3 years, nothing was working for him. A lot happened where he traveled to, but was later deported. After a lot of spiritual checking, he was asked to go search for me for forgiveness. The very day we met, I didn't see any signs of being remorseful in him. Rather, he wanted me to assume nothing happened. This is so emotional for me to bear. The feelings they both shared then was no more. I feel so hot. All I wanted now is to start all over again. She now asked, Sister Kiki, how on earth can I forgive myself for time wasted trying to build a man that never cares about me? So that is the kókó ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. She said ní ìparí ọ̀rọ̀ yẹn lórí gbogbo story tí a kà sílẹ̀ yìí wípé báwo lòun ṣe fẹ́ dáríji ara òun pẹ̀lú gbogbo nǹkan tí ẹni yìí ṣe fóun, pé báwo lòun ṣe fẹ́ dáríji ara òun fún àkókò tóun fi ṣòfò láti máa build ọkùnrin tí ò rán òun, tí ò care nípa òun. So ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ètò lónìí nìyẹn. And mo dẹ̀ ti máa ń gbọ́ àwọn scenarios like cases like I helped him, I was there for him, I built him, and it's a very common slogan ní society wa of today. It's a common word táwọn èèyàn máa sábà máa ń lò. They will tell you I was there from the beginning. So in my own view, kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ròlù mic yẹn wípé I feel when we are supporting someone, we shouldn't leave ourselves out of that. Láti má take care ara wa. So pé ká really sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn with our experience and all that, so that we will not just be having this case of I was there, I was the one that made you, I was the one that supported you. Where were these people? Kìnìkan ṣe mọ̀ pé kò ń ṣe new slogan, kò ń ṣe new ọ̀rọ̀ ní society wa, which all of us we bear witness that you have always heard that from people. So màmá mi Jesus the great healer, ó yẹ jẹ́ ká bọ́ látọ̀dọ̀ yín. Kí ni ìtumọ̀ aago ẹ tó máa ń là igan tó máa ń fi ń là wá létí yìí? Ẹ má bínú, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ fóònù mi yóò ring out. So mo wá lọ fi kíní síra tí kíní tó bá ti dún màá mọ̀ pé call ló wọlé.
so mo ti máa ń gbàgbé tí máa ti bọ́ sórí ètò mo ti silence ẹ̀ bẹ́yìn èwo ni aago èwo lágbo. ẹjọ jàre inú etí mi ló ti ń dún kẹ nínú etí ìwọ èwo ló ṣe é ṣídà rẹ́rìn Jesus loves you now wetin. ilé etí àwọn ló ti dún. ó yẹ ìyá mi ẹja gán látọ̀dọ̀ yìí. ẹ kú ètò mà. wọ́n lágogo ìgbà. Ọlọ́run yóò máa fún yín ṣe. ẹ kú ètò. yes sir ẹ káàbọ̀ sir. gbogbo wa àti dádì mi tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan amsa mo kí máa ṣí ẹ má bínú tí mo bá fọ̀rọ̀ náà ṣe dáadáa. máa hájìá sa bẹ́nẹ́dì ẹ̀wọ̀n parí ẹ̀ grandma mọ́mi wò mí máa olúwatóyìn sa akm everybody ni mo kí. àpò àsìkò yìí lórúkọ ńlá ti Jésù àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bàbá mi tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn wọ́n ti sọ̀rọ̀ gan-an lóòótọ́ wọ́n mú àwọn kókó wọ́n mú àwọn ìdí àwọn reason tó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó fi máa ń ṣẹlẹ̀. lórúkọ Jésù ẹ ò ní sọ̀rọ̀ tán. ṣe rí àwọn nǹkan kankan wà tí bàbá mi yẹn ti sọ. ṣe rí nínú ìrìn àjò yìí bíbélì ní ká fẹ́ràn ara wa ká fẹ́ràn ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. nǹkan tó sọ nìyẹn kò ní ká fẹ́ràn ọmọ ẹnìkejì wa ju ara wa lọ. irú bí àǹtí yẹn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìfàtọ̀ tọ́lọ́run bá tiẹ̀ fẹ́ lónìí tẹ́ bá fẹ́ hẹ́pù ẹnìkejì yín ìyẹn ò ní pé kẹ́ ẹ̀yin gan fúnra lára yín kẹ́ wò kẹ́ ti wá rí ṣẹ́ rí ilé ayé tí a wà yìí ènìyàn lènìyàn ó máa jẹ́ òòkan lè rí láyé ẹnìkan bí kò sí olójú ẹni tó wà dependable ibùgàn tó bá tó àárín kan bí nǹkan tí dádì mi yẹn tí wọ́n sọ tí wọ́n sọ̀rọ̀ àwọn ègún kan tẹ́ bá wo ẹ̀yìn náà ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà àwọn ìyá tó bí tó jẹ́ pé wọ́n ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tán ti ṣe tó jẹ́ pé tóun náà tí yóò gbé wọn bí nǹkan tí dádì mi yẹn sọ. ṣe rí àwọn nílé ayé tí a wà yìí obìnrin star obìnrin ó pọ̀ ju ti ọkùnrin lọ ó lójú ọkùnrin tí star rẹ̀ tó ju ti obìnrin lọ ó lójú ṣùgbọ́n obìnrin ní bí dádì yẹn ti sọ. so lábẹ́ àkóso bí ó ti rí fàtọ̀ ìwọ gan fúnra lára rẹ̀ ó yẹ kí ìwọ náà kó o ti kọ́kọ́ wò pé ṣé rí ilé ayé téèyàn máa ń wà èèyàn máa ń think fast. ìgbà kan wà tó jẹ́ pé àárín kan wà á think negative pé ókè o kó tó di wípé mo máa ṣe nǹkan báyìí ẹ jẹ́ kémi náà kí n fi eléyìí pamọ́ àti ẹ̀ ń bá a mọ̀ ó lè yọ ọwọ́ bẹ̀ ṣẹ́ mọ́ páwọ̀ obìnrin tábà ti àwà máìdí wa wà flexible tábà ti láìkè ọkùnrin báyìí gbogbo ayé wa la máa gbélé lọ́wọ́ a kì í máa ń rántí ká wo ẹ̀yìn wò bó bá tẹ̀lé ẹnìkan tó bá tẹ̀ ń sọ nǹkan kan fún wa báyìí a ní fẹ́ gbọ́ a máa rí ẹgbẹ́ tó jẹ́ pé ẹni yẹn àbí kí leléyìí ń sọ mo rò pé ẹlòmíì gan á tún lọ máa sọ fún ọkọ yẹn pé báyìí nǹkan so irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn èmi ti rí ẹni tí mo sọ fún pé ó jẹ́ ọ̀rẹ́ mi pé ṣọ́ra fún ẹni báyìí ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó tún lọ rojọ́ fún pé mo sọ pé báyìí at the end of the day Ọlọ́run ló kódà wọ́n wá gbé e ní àwọn kí náà ń pè é ní wọ́n wá gbé at the end of the day so ìyẹn long story nìyẹn. so nǹkan tí mo kàn máa sọ ni wípé dádì mi yẹn ti sọ̀rọ̀ kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe ni pé ẹ fà á lé kọ́ọ̀tù Ọlọ́run ni kẹ́ ẹ fà á lé lọ́wọ́ ṣebí òun lẹ lóyún tẹ́ bímọ fún ibi tí àwọn ọmọ ṣẹ́ ráwọn ọmọ tá dẹ̀ ń bí yìí ní ìsìn báwọn ọmọ yẹn ṣe wà ẹlòmíì wà tó jẹ́ pé tó o bá condemn ìyá àbí bàbá ẹ̀ fún tó condemn bàbá ẹ̀ fún wàá kàn rí pé a kàn máa gbẹ̀yìn ẹ lọ ni nígbà tó bá ti matured enough a máa gbẹ̀yìn ẹ lọ ọ̀dọ̀ bàbá yẹn ni kò sírú nǹkan tí kò sí bó ṣe lè poison mind ọmọ mìíràn ìbàjẹ́ ìyá ìbàjẹ́ bàbá rẹ ni ó máa gbẹ̀yìn lọ ni tá máa lọ wá tá lọ máa pàdé bàbá ẹ̀ kó o tó mọ̀ wàá wá rí pé gbogbo ìyà tí o wá ló jẹ yẹn gan pé kinní tó ló ń ṣe yẹn wàá kàn rí pé ìyà yẹn ó kàn já sí bákan náà ni. so ẹ fi ilẹ̀ fún Ọlọ́run
ọmọ tẹ́ ẹ bí fún yẹn ẹ fọmọ yẹn lẹ̀ Ọlọ́run máa bá yín tọ́jú ọmọ yẹn tó bá yá Ọlọ́run lè mí sí i kó tọ́jú ọmọ tẹ́ ẹ bí fún tí ò bá dẹ̀ mí sí Ọlọ́run á tọ́jú ọmọ yẹn á dẹ̀ tọ́jú ẹ̀yin náà ẹ̀yin ni kẹ́ ẹ tú àdúrà gbà nítorí pé ìgbà tí ẹ fẹ́ wọ inú ìrìn àjò yìí ẹ gbé ìgbésẹ̀ ẹ sọ fún Ọlọ́run pé ìrìn àjò tí mo fẹ́ wọ̀ yìí o ǹjẹ́ ó dára ṣé n tó máa favour mi ni àbí n tó máa yí mi lọ́wọ́ ni àbí tí mo máa rè. Okay. Nẹ́tíwọ̀kì ti gbé host lọ. Ó wà bí o network ọ̀dọ̀ yín ni grandma. network Host wà network bẹ́ẹ̀ ọ̀dọ̀ àwọn yín ojú ni ẹ̀ o kòrókòró. network ọ̀dọ̀ yín ni o ẹ beauty network ọ̀dọ̀ yín Ọ̀gá ni o. o. Báàmì Jesus the great healer ó dà pé network yín gan tán náà wà lẹ́sì. Ẹ jọ̀ọ́ ẹ bá wa táàpù screen yìí o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa táàpù screen yìí ẹ jẹ́ ká jọ enjoy ohun tí a jọ ń discuss lónìí. We might feel it's not happening to us, but one or two words tá bá máa gbọ́ lórí ètò yìí can change our mindset towards the way we relate with ourselves. You know, there are cases that we try to build ourselves forgetting àwa gan fún ara wa. For a lady to drop out of school to assist her so-called boyfriend at that stage Benny Parkway ni lọ́dọ̀ tèmi I don't feel like you should go but you know there are times you love people and you just ignore some things about them you feel oh jẹ́ kí n support ẹ̀ ìgbà àṣepọ̀ ti ní tí wọ́n bá support ara wọn but tó bá fẹ́ support náà ò gbọ́dọ̀ gbàgbé ara ẹ̀ and that is what I really want us to educate people on today lórí ètò yìí but network yẹn ó dà pé ó ń ṣe yàmàyàmà. Bàbá mi wá búsà nẹ́tíwọ̀kì ni ìyá mi lẹ́kìtì ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín ẹ jẹ́ kí ìyá mi lẹ́kìtì sọ̀rọ̀ so that I would because I don't know what's wrong with the network ó kàn ń roll. Mo kí gbogbo ilé aláyọ̀ yìí. Mo rẹ́rìn. Who that your help wey you want to help your boyfriend? Who that help? Who the help? Ọmọ ìyá mi ojú ẹ̀ máa bó ti bẹ̀bọ̀ ni. Lọ bèrè lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ṣe lánàá. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó fi ayé tí wọ́n lẹ̀ tó ṣe tọkùnrin. Tó ṣe boyfriend wọn, tó ṣe manfriend wọn. Nọ́ńtọ́. Lọ bèrè lọ́wọ́ wọn bí mo mọ ojú wọn bó ti bẹ̀bọ̀ náà ni. Èmi rò pé ó yẹ ká máa pégbọ́n ni à ń pégọ̀. Àwọn èyí táwọn ìyá wa ṣe tí ò pé wọn. Òwò yẹn làwa náà tún dọ́ra wọlé. Wọ́n ó fa tiẹ̀ lórí. No, ó fa tayé aláyé lórí. Tiẹ̀ ò ń wọlé gbẹrẹgẹ. Is that how to do life? Ọmọ ìyá mi first love. Kọ́kọ́ fẹ́ràn ara ẹ̀ ná. Bẹ́ẹ̀ni, first love ló bá dé. Mo sorry. Pẹ̀lú oríṣiríṣi nǹkan tí èèyàn rí ní ayé yìí. You know, kò àyè ò sí fún stupidity mọ́. Olúkúlùkù wíwá ó yẹ ká ti gbọ́n ká ti brace up. I'm not saying you should not help your boyfriend. Ṣùgbọ́n kò wá ṣe pé you are helping your boyfriend while you are jeopardizing your own life at your own detriment. How stupid and daft is that? Èmi torí ìfẹ́ torí pé mo nífẹ̀ẹ́ ọkùnrin kan màá wá máa lọ school èmi pẹ̀lú ẹjọ́ bẹ̀rẹ̀ school ó wá ní ò lówó lọ́wọ́ èmi á wá drop fún ẹ gẹ́gẹ́ bí obìnrin and at the end of the day ìwọ ọkùnrin wàá wá lọ sílé ìwé yẹn tán by the time tó bá dẹ̀ ríṣẹ́ tó ń ṣiṣẹ́ náà wàá wá tẹ̀ sí mi lójú wàá lọ máa fẹ́ mẹ́ lọ lọ́rùn ayé ọ̀tá ọkùnrin yẹn fẹ́ bàjẹ́ ni. Who does that? Ọlọ́pàá láti ẹjẹ́ ajá fún wọn ní wòtòwòtò. Ó ti rú nínú yẹn ni. Èmi náà ti kọ̀ pé ẹ̀yin ọkùnrin bọ́mọ̀ pọ́ máa jó ẹ̀yin ọkùnrin lára wàìwàì bíi náà. Ẹ̀yin náà mo ṣe wá síbí lẹ́nìí.
Mẹ́kẹ́ni. Màmá Ọ̀gá Olúwatóyìn, ìjọ. ẹ ní sùúrù. Ńgbà tó bá Ẹ tó ní táìmù sùúrù. tí ẹ máa sọ̀rọ̀, ọwọ́ mi ni máìkì wà o. Ọlọ́run Mo ti mọ̀ tẹ̀lé bẹ́ẹ̀. o. Bàbá mi kọ́ sọ̀rọ̀ yẹn ní ìjọba mi ìlànà ẹ̀ máa láàyè. Mo Ẹjọ́ o. gbádùn yín. Mo gbádùn yín. Ẹ máa lọ. Ẹ̀mí ò tó. Ẹ carry on. Ẹ̀mí ò tí Mo o. ti Ẹ fẹ́ ṣé boot. o. Ẹ ṣé o. Woto is better than a queen. Okay, wọ́n ní woto is better than a queen. Àwọn ọkùnrin náà ni ẹ fi wọ́n lẹ̀. Àwọn ọkùnrin mo mọ̀ pé wọ́n máa sọ̀rọ̀ nítorí pé ìpẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ náà tá a bá ṣe ń ta báyìí ó ti ń ta bà wọ́n nìyẹn. Ẹ lọ tún bẹ̀ ṣe ni o, èmi ò rọ́mọ anybody o. Ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin ọkùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà yín lẹ sọ wá di ajá ilé ikú o. Ẹ̀yin gan náà lẹ sọ wá di ajá ilé egbò. Nítorí pé we have a very clean mind as women. A lot of us. We have golden hearts. We want to go extra mile with you. But a lot of time, we are doing it, but you are taking us for granted and you are thinking we are daft. We are not daft. Whatever we are doing a lot of times, ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n tá bá bá àgọ́ ń bẹ̀ ń gbà míì, ó máa ń ṣe ni ní kàyéfì. Ẹ dẹ̀ ti tẹ̀ sí wa lójú nìyẹn. Ẹ ti ṣe wá bẹ́ẹ̀ ṣe rò pé ẹ lè ṣe wá. Ṣùgbọ́n ọmọ tí ò gbọ́n, ẹ̀wọ̀n kan náà ló ń kọ́ wọn lọ́gbọ́n. Ẹ̀yin ọkùnrin lẹ kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní ọgbọ́n. Nítorí pé a lot of us we are golden. Ẹ wo orú obìnrin tí wọ́n sọ story ẹ̀ yìí náà. Ṣáà ló ṣì ṣe láti take care ọkọ ẹ̀ ni. Ṣáà ló ṣe nǹkan tí ò dáa to drop whatever she's doing, to go out of her way, to go extra mile, to put smile in the eyes of that guy. But ẹ̀yin náà ẹ wo àtúbọ̀tán, tabako 100% ẹ̀yin ọkùnrin jọ tí obìnrin ṣerú ẹ̀ fún. Bóyá la ṣe lè rí 3% yín tó máa fi mọ obìnrin yẹn. At the end of the day, by the time tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní tọ́lọ́run bá ti ń bùkún yín, tí ilé ìwé yẹn tẹ́ ti ṣe tán, ẹ ti graduate nìyẹn, ẹ ti di doctor, ẹ ti ní doctorate yín nìyẹn, wọ́n ti upgrade yín lẹ́nu iṣẹ́ nìyẹn, owó ti dé, ọmọ ìyá mi ó dé yàtìyàtì. Ìgbà yẹn arábìnrin tó bá yín forí fọ́ lánàá, arábìnrin tó go out of her way to leave everything that she's doing and put everything in order for you. Ìgbà yẹn ni ò mọ̀ ṣe mọ́. Complain upon complain. Ìgbà yẹn ni you don't want me again. Ìgbà tó ń go out of her way láti kówó fún yín. She's your paddy. Ṣùgbọ́n sì tí ò sí mọ́, tó dẹ̀ ti gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tó ti fi ràn yín lọ́wọ́, ẹ ti wá nísìnyí, you are now biting the finger that feed you. Ìgbà yẹn lóbìnrin yẹn wàá gbọ́ kò mọ́ dress, you are no more my taste, ó bà ya taste. Kò ní dáa fún ya taste tá à ń sọ̀rọ̀ pa èèyàn. Taste yẹn, you don't know she don't have that taste when you are getting her money. She was there with you through your darkest hour. You don't know. The best thing you can do, náà ni kó sọ wípé kò wọ taste ẹ mọ́ àbí. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run náà. Bó ṣe wà lóbìnrin ló wà lókùnrin bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ̀yin ọkùnrin ó pọ̀. Ẹ mọ rísì tí àfi ní sọ̀rọ̀ nípa ti ọkùnrin tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni wípé ẹ̀yin ọkùnrin adé ni Ọlọ́run fi yín ṣe lórí wa. Ẹ̀tọ́ ọkùnrin ni láti tọ́jú ìyàwó ẹ̀. That is how God created you to be. Ọkùnrin tí ò bá dẹ̀ ti lè tọ́jú ilé ẹ̀, wọ́n ló sàn ká so ọlọ́mọ lọ́rùn ká lọ jù sínú òkun. You don't want to be a man like that. You know it is your responsibility to take care of your home. But the reverse is now the case. In the case we are hearing today. It was the lady who put her life down to take care of this man.
ṣé ó wá yẹ kí ọkùnrin yẹn kó fi ibi san? Ṣé ó wá yẹ kí ọkùnrin yẹn kó wá jálẹ̀ nígbà tí nǹkan ti wà rósì fún tán? Ìgbà tí nǹkan wà rósì yẹn, ìgbà yẹn gan ló yẹ kí ọkùnrin yẹn kó fi oore tí obìnrin yẹn kó san oore fún obìnrin yẹn with every breath in him. But a lot of you know this is the time you will have one excuse from one to another. Sí òde yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí rèé tí mo fi bí àwọn obìnrin wa, ọmọ self love ló bá dé, kọ́kọ́ tọ́jú ara ẹ. Make sure you train yourself. Stop being stupid. I call it stupidity because at the end of the day, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn yìí mọ̀ ó máa fọṣẹ yí ẹgbẹ̀yìn náà ni. Ìgbà yẹn ni wàá di aláìmọ̀ọ́ṣe, ìgbà yẹn ló wọ́n stuff ẹ̀ mọ́. To me, kò sí nǹkan tí obìnrin yẹn ṣe tó báàdì o. Ṣùgbọ́n tá a bá ń ṣe oore, ká máa fi ọgbọ́n orí ká máa fi ṣe oore. So that bó bá ṣe ń sọ pé o wà lọ́dọ̀ ọkọ, èmi náà ìhà tí ọkọ mi bá kọ sí mi ni màá kọ sí. If you behave nice to me, you will see the angel side that I have. If you behave stupid, ọmọ ìyá mi, màá fún ẹ ní wòtòwòtò, màá tẹ̀ sí ẹ lójú bí ẹni máa kú ni, ojú ẹ á fẹ́ fọ́. Bẹ́ẹ̀ ni, àtọkùnrin àtobìnrin wa gbogbo wa lájọ ní one side of the other. Olúkúlùkù fi tiẹ̀ pamọ́ ni. Ọlọ́run tó dá wa mọ̀ pé we have good side and we have bad side. Ṣùgbọ́n the best ni pé gẹ́gẹ́ bí ọmọ èèyàn tí Ọlọ́run fi wá dá, ẹ má jẹ́ ká máa gbé animalistic behaviour wa síta yálà fún ọkọ tàbí fún ìyàwó wa. Má gbàgbé o, ohun tí olúkúlùkù wa bá fúrúgbìn, òun la máa ká. Ọkùnrin yẹn lè rò wípé òun ti jẹ lọ, òun use arábìnrin yẹn. I use her to climb, the heights. I use her to get to where I am now today. Ṣùgbọ́n má wá gbàgbé o, ẹni tó gbé ẹ sókè yẹn, ó lè já ekulẹ̀ wálẹ̀ pátápátá o. Tó bá máa ṣe nǹkan, think about the negative side, so that ìwọ náà kò wò pé tí arábìnrin yìí bá jí àbúrò ẹ, how will you feel tí àbúrò tiẹ̀ tó bá tọ́ ọkùnrin kan and at the end of the day tó wá tẹ̀ sí lójú tó ṣe ibi ló fi sọ fún, how will you feel? Òní Bíbélì ṣe sọ fún wa wípé do unto others the way you want others to do unto you. Mo sọ yìí mo dákẹ́ ná. Àwọn obìnrin ní kẹ́ jẹ́ ká yára wa ní brain. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Pastor Benedict, ìtẹ́jẹ́ agbọ́lá pọ̀jọ́ yìí. Some women too use men to climb. Ìyá yìí, ẹ̀yin gbóná ti yín o. Wọ́n fún yín ní wòtòwòtò ní. Ẹ lọ bèrè lọ́wọ́ Christ the Rock. Àwọn ló mọ̀ bóyá mo gbóná bóyá mi ò gbóná. Mo tutù kọ́ ni. I'm the most gentlest person on the platform. Èyí tó pàtàkì mi ní àjẹwò tí mo dùn. Ọlọ́wọ́ bá o. Mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ. Jésù. Glasses wọn yẹn lèmi ní láti rent. Mo ní láti rent glasses wọn yẹn ń tèmi. Glasses yẹn wọ́n lágbára. Mi ní ìdí kan mi glasses wọn yẹn mo fẹ́ rent. So àgbà má wo bẹ̀ ní glasses yẹn wọ́n kàn fire everybody lọ ni Ọlọ́run gbọ́. Ẹ jọ̀ọ́ mo kí gbogbo lé o. Gbogbo lè dá yín lóhùn. Aunty Kiki, my wonderful daughter. You're welcome. Mo kí yín. Even though people that you want to read to, I always pray for you. Thank you. Yẹn ti sure. Àwọn bàbá wa Amusa, I greet you. Jésù the kíníkan I greet you. Jesus the great healer. Màmá wa Tóyìn, ìyá nìyá yẹn o, ìyá tó gbàgbẹ̀rẹ̀ rárá. Mo reference yín. Ìyá tó wà lókè yẹn mi ò mórúkọ user 687.
mo kí yín bàbá Haija, mo kí yín o àti Christ the rock àbí kíní kan I greet with AK mo ti kí yín o Ọlọ́run ọba Elédùmarè kò ní fi gbogbo wa sílẹ̀ lórúkọ Jésù. Lórí yẹn ńgbà tẹ́ ń kà ní mo rí ní online gbà bí ẹ ṣe ń kà ló jẹ́ kí n stop by kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá tó kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ púpọ̀ ṣùgbọ́n mo fẹ́ bi wọ́n ní àwọn ìbéèrè kan gbà yẹn mo tún ṣe slow torí wọ́n sọ̀rọ̀ pé kán tó ṣoore yẹ kó máa wádìí ṣé èèyàn tó wádìí kó tó ṣoore ni but ìgbà tí mo wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ story yẹn sìn mo wá understand. Number one, èèyàn lè mú ọkùnrin kó help ọkùnrin èèyàn dẹ̀ lè mú obìnrin kó help obìnrin. There is nothing wrong in it. But in this case, èkíní woman yẹn kó tó di pé ó tẹsẹ̀ sínú relationship yẹn, do you let the person know that this relationship is it going for marriage or for what? ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin orí platform ti fẹ́ máa sú mi o. ọ̀rọ̀ wọn ò lè ṣaláì bá sùn náà ẹ máa gbọ́rù question tí bàbá mi tún béèrè sí wọn lọ fún wọn ní wòtòwòtò kílẹ̀ lẹ́yìn gan kí ló dé gan bá mi. ọ̀rọ̀ yìí ti fẹ́ máa sú mi. ẹ ní sùúrù ẹjọ́ jàre. obìnrin mẹ́ta tí attack mi ẹ̀yin ọkùnrin mo lè wà ẹ já sọ kí ni di interactive class o torí lè tọ́ sọ èyí yìí. tí ẹni kẹsàn ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ ké. nígbà téèyàn ò kì í ṣe dìdìrìn tí ò bá níbi tí wọ́n fi ọ̀rọ̀ sí kò ní máa sponsor ẹ̀ náà. Now ẹ má dá mi lóhùn jàre ẹ má dá mi lóhùn. ṣàmọ pé àwọn bọ́lá mi ẹ̀ ọkùnrin náà bó ṣe ṣe rí máa ń ṣe lélẹ̀ nìyẹn. tó ní ṣe wọ́n lọ́rọ̀ ẹjọ́ àjọsọ. jọ Ọ̀rọ̀ ọ̀rọ̀ àjọsọ àjọsọ bí bíbò. ṣé òun máa drop ẹjọ ẹ bomi tútù mu ẹ ẹ bomi má wí tútù bẹ́ẹ̀ mu mọ́ jàre. omi àjípẹ́ kọ́kọ́lọ̀ bùnú lọ. ìgbà tẹ bá ń gba owó lọ́wọ́ àwọn obìnrin ẹ̀ ń sọ̀rọ̀ àjọsọ o tẹ bá wá ti gbà wá lọ́wọ́ tẹ gba gbogbo nǹkan lọ́wọ́ wa tán lọ̀rọ̀ àjọsọ ṣẹ̀ máa ń bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ nìyẹn jàre. ẹ jẹ́ ìsọ̀rọ̀ ẹ ní sùúrù. it is well lórúkọ Jésù. ok ìyẹn lọ bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó tún dàbí rẹ̀ kó tó di pé ó máa níbi tán sọ̀rọ̀ dé tó tó di pé obìnrin yẹn lè kówó sílẹ̀ but nǹkan tẹ̀mí fì bó ṣẹlẹ̀ níbẹ̀ ni wípé ó ṣeé ṣe nígbà tí ó jẹ́ pé àwọn méjì ló ti wà ní school kó wá jẹ́ pé obìnrin yẹn ti taking ó wá taking olówó á fi drop ìgbà tó fi drop ó wò pé owó tó wà lọ́wọ́ kó fi máa sponsor ọkùnrin yẹn but on a good note what the man did was absolutely wrong. You are not talking. What the man did was absolutely wrong. Torí pé ẹnìkan ò lè ẹni máa lọ fún mi ò lè mú mi mo ṣe gbà àwọn àánú àwẹ̀ lọ́wọ́ mi ò tí lè mú mi ó di nǹkan bíi 7 kí n tó mú mi. So in this regard ó possible kó jẹ́ pé bóyá obìnrin yẹn ti lóyún tó wá di wípé ó wá drop ó wá ń fowó tó wà lọ́wọ́ ẹ̀ ó fi sponsor ọkùnrin yẹn. Now ìgbà tọ́rọ̀ yìí tó wá ṣẹlẹ̀ ṣé ìgbà tó ti lóyún ìgbà tó bá yẹ kó ti lóyún ṣó ó lọ bá àwọn fámìlì ẹ̀ ó yẹ kó force ẹ̀ kó lọ bá àwọn fámìlì ẹ̀ kó jẹ́ kó wọ́n mọ̀ pé òun ti lóyún ó kàn ṣe ojúṣe but tó bá ti ń drag ìgbà tó ń drag pé bó tẹ̀ ń lọ sí school ó yẹ káwọn parent ẹ lè mọ̀ pé o lẹ́nìkan pé mo dẹ̀ ti lóyún fún ẹ mistake obìnrin yẹn nìyẹn ó yẹ kó ti wá wait bó ṣe máa find àwọn relative ọkùnrin yẹn lọ but ìfẹ́ tí ó ti cover ojú ẹ̀ kò jẹ́ kó mọ tó ń lọ lẹ̀ mọ́. So with this ẹ̀yin obìnrin ẹ má bínú ẹ máa gba àwọn ọkùnrin bí a ṣe rí náà ni ṣe gbọ́ ṣùgbọ́n èmi ò lè ṣe irú ẹ̀ o kí n máa sọ tèmi kó máa clear
obìnrin àgbègbè kan ò yìí lè bẹ́ẹ̀ ṣe rí ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ṣé ní ká ṣe nọ́mà ẹ ṣe nọ́mà jàre àti àgbègbè yìí ṣe bẹ́ẹ̀ ṣe rí ẹ ṣe nọ́mà. a ṣe nọ́mà a fẹ́ máa ṣe nọ́mà báyìí a fẹ́ máa ṣe nọ́mà ṣe gbọ́ a fẹ́ máa ṣe nọ́mà báyìí a fẹ́ máa ṣe nọ́mà ṣe gbọ́ a fẹ́ máa ṣe nọ́mà báyìí. Network ṣe ń gbọ́ Kiki ṣe ń gbọ́ mi sìn ṣe ń gbọ́ mi sìn. I'm going, sir. Now with this what the man did is wrong. Ẹnìkan ò lè rán ẹ lọ sílé ìwé tó jẹ́ wípé ẹ ti jọ ní ọ̀rọ̀ síbi kan pókè o a máa fẹ́ra wa a fẹ́ra wa ẹ wá parí léèwé. The same thing applicable to men. Mo ti rí ọkùnrin tó jẹ́ wípé ó sponsor lady kan ó ń ṣe organizer ó fi sponsor lady ó lọ sí ilé ìwé lady ẹ jáde gbà tí lady ẹ padà dé lady ẹ sọ fún pé you are not my type ó lè expect mi kí graduate kí wọ́n máa fẹ́ organizer. Bó ṣe wà ní gbàǹjà bẹ́ẹ̀ náà ló wà ní kinní kan bó ṣe pòwe yẹn. So gbogbo ènìyàn they are the people. So the way it is in the woman, same way it is in the men. Thank you. But ó kàn jẹ́ wípé bọ́lọ́run ṣe dá wa lógo ló dá wa. Ó possible pé kọ́lọ́run ti destiny obìnrin yẹn wípé ó máa help ọkùnrin yìí. Ó lè má ní fífẹ́ nínú. Ó lè jẹ́ pé àwọn ló tẹ àṣejù bọ́pọ́ tó fi lọ bára wọn sùn tó fi lóyún. Ó lè má lọ́wọ́ fífẹ́ nú. Tó bá ọlọ́ba fi ṣe lọ́kàn pé kó help ẹnìkan, you can help the person without getting any return. But irú help eléyìí sí, the woman was expecting a return. So which means it's not a help. It's not a help anymore. It's a relationship matter. Pastor Benedict, I am sorry. Yes, ma'am. Thank you. Ẹ sọ̀rọ̀ lọ bí tó yẹ ká ẹ sọ̀rọ̀ lọ o. Ẹni sùúrù. Ẹ jẹ́ àwọn bá mi sọ̀rọ̀. Mo ń gbọ́ yín. Ẹ má bínú gbogbo ilé. Ẹ jẹ́ ń tún story yìí kà. Ó bẹ́tà mà bóyá wọ́n gbọ́ dáadáa. Ẹ jẹ́ kí n tún gbọ́ dáadáa. Ẹ jẹ́ ń tún story yìí kà. Kẹ wá digest ẹ. Ẹ tún kà ẹ jọ. And that was why when you asked that question that ṣọ́ra àjọsọ wà, I asked pé kí ló ń ṣẹlẹ̀? Tẹ́pẹ́tẹ́ ní nǹkan kan bá ṣẹlẹ̀, ṣe ká look into that matter. A máa bèrè pé kí wọ́n ní ọ̀rọ̀ àjọsọ. Nítorí pé èèyàn ọkùnrin yìí wà tẹ́pẹ́ ẹ̀ kì í fẹ́ stand to responsibilities. Lè máa ní àṣìbá àjọsọ tẹ́lẹ̀. Ẹ ti ń blame ọkùnrin sí o. Ẹ ti ń blame ọkùnrin báyìí. Ẹ fi wọ́n lẹ̀ ẹ̀yẹ ká fi wọ́n lẹ̀ ẹ jẹ́ ká judge ara wa. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ AK money. Ẹ má blame ọkùnrin. Ẹ dẹ̀ má blame ọkùnrin. Ẹ sọ tó ṣẹlẹ̀ ká wá judge ara wa. Please recap. Ó tọ́ ni. Ó tó bá ṣẹlẹ̀ tẹ́ bá tún sọ́ọ̀sì èmi gan á gbọ́ dáadáa. Tá a bá nídìí láti bára wa wí, a máa bára wa wí. Ayé ti turn upside down. Tí ó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, Sister Kiki. Sister Kiki. Sister Kiki. Listen, everybody, ẹ bá wa mute, kẹ́ jẹ́ kí n recap. Ẹ bá wa mute, ẹ jẹ́ kí n recap. Yeah. Only good morning, Kiki. How are you doing? Ẹ kú iṣẹ́ àná. I was on your show yesterday and I heard all people said about the lady and her 8 years relationship with a single father. In my own view, I feel the greatest mistake any human can make is to betray the trust of the one who loves and believes in you. It takes the grace of God to get back on track. When I was younger, I met a guy that promised to love and care for me. After establishing the relationship, I trusted him. I introduced him to my family. Although I had a very small background, I sold anything for this man to finish his academy because I had to drop out of school to sacrifice my studies for him. We were so much in love. After a few months to his graduation from the university, he left my area but promised to come back for me after its youth service and all. At that time, I was already pregnant. Do you understand? At that time, I was already pregnant. The guy left without returning. He met another woman. They both traveled. After 3 years, nothing was working for them. A lot happened where he traveled to, but was later deported. After a lot of spiritual checking, he was asked to go search for me for forgiveness. The very day we met, I didn't see any signs of being remorseful in him.
Rather, he wanted me to assume nothing happened. This is so emotional for me to bear. The feelings the feelings we both had was no more. I feel so hot, and all I wanted now is to start all over again. Sister Kiki, how on earth can I forgive myself for time wasted trying to build a man that never cares about me? That is the story. ṣé kí n sọ̀rọ̀ That is àbí the story. mi kọ́kọ́ sọ̀rọ̀ àbí a ṣe bàbá wa gbọ́rọ̀ yín bẹ̀rẹ̀ díìsì àbí ẹ má bínú kí ẹ máa sọ nǹkan ẹ̀ ń sọ lọ. ètò bàbá ètò ẹ ní sùúrù mú bọ̀. ẹ rí i pé nígbà tẹ́ ẹ ka ọ̀rọ̀ yẹn lọ débì kan sìn ẹ rí i pé arábìnrin yìí òun ló yóò fẹ́ tó dẹ̀ wá mú ọkùnrin yìí lọ bá àwọn pẹ́rẹ́ǹtì títí ẹ̀ bọ̀ kò jẹ́ kọkùnrin mú lọ bá àwọn pẹ́rẹ́ǹtì títí tòun ṣé ẹ ti rí mistake tó wà ń bẹ̀ apá kan ló fì sí ó máa dáríjì ọkùnrin yẹn ni o kò ní choice bàbá èkè ẹ sọ̀rọ̀ kí tó máa sọ̀rọ̀. ẹ sà ẹ ṣe gan sà ẹ ní sọ̀rọ̀ tán ẹ̀yin ìyá mi gbogbo mo kí yín o àtẹ̀yin bàbá mi gbogbo mo kí yín ohun tí máa ń gbádùn lórí ètò kíkí gẹ̀ lélẹ́yìí kò síbi tí mo róòlù lọ ní TikTok tí n bá ti débẹ̀ báyìí mo máa ń dúró ni. ṣé rí ohun tí mo rí lórí ọ̀rọ̀ yẹn ni wípé number one gẹ́gẹ́ bí dáàdi wa ṣe sọ ń sìn òun ni wípé ìgbà tó lóyún mi rò pé ọ̀gbẹ́ni yẹn mọ̀ pé ó ti lóyún kó tó di pé tẹ̀lé obìnrin míì lọ. Ọlọ́run tó dẹ̀ máa dá sèríà fún ti dá sèríà fún already gbogbo effort ẹ̀ láti fobìnrin yẹn lẹ́ǹkọ́ ó tún já sí pàbó ni ó tún padà wá gbẹ̀yìn ni ìyẹn ni number one beating tọ́lọ́run kọ́kọ́ fún ń bì yẹn. Number two òun ni wípé ẹni tọ́lọ́run ò bá ti kọ́ pọ̀ wọn ò bá bẹ̀rẹ̀ relationship kò jẹ́ 20 years wọn ò lè jọ dàgbà pọ̀ Ọlọ́run ò kọ́ wọn pọ̀ ní ṣe rí ìyẹn number one a ní believe nílùú wa a believe pé ká máa ríro àwọn marriage bíi tàwọn àwọn bíi relationship bíi tàwọn bàbá wa yẹn àwọn ìyá wa yẹn tẹ́pẹ́ àwọn ìyá wa máa kú síbẹ̀ ni wọn ò ní lọ bọ́ńlù wọn gan wọn ò ní lọ wọ́n ní kó forí ra pẹ̀rẹ̀ láti Ìbàdàn lóòkè lọ Èkó wọn á máa rú náà ni wọn ò ní lọ ayé ìgbà yẹn ti kó láyé ìsìn iná ò wọ̀ fún mi mọ́ ní ìsìn kálukú rìnrìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni wọn ò dẹ̀ ṣe gbogbo lifestyle yẹn mọ́ ìyẹn ẹ̀kejì and another one ni pé ìgbà tóbìnrin yìí lóyún mi rò pé obìnrin yìí jẹ́ kí ọ̀gbẹ́ni yìí mọ̀ pé òun mà ti lóyún kó tó di pé ọ̀gbẹ́ni yẹn gan kúrò ládùúgbò wọn ṣe rí and again gbogbo wa la ní plan tá a bá wọnú relationship àìdá ọkùnrin á ní plan títí ẹ̀ obìnrin máa ní plan títí ẹ̀ but ó kọ́mọ̀ mọ́ àwọn obìnrin ló máa kọ́ wò pé that guy is my husband even kọ́ máa tí pàdé kó máa pòṣù mẹ́ta tọ́ máa ti láìkì ẹ̀ báyìí wọ́n ti ń dream pé husband mi nìyẹn láì mọ́ sọ tó true mi mo láìkì ẹ̀ wọ́n ti ń dream straight away wípé ọkọ mi ni máa fẹ́ wọ́n ti máa sọ fún àwọn ọ̀rẹ́ wọn pé ọkọ mi nìyẹn ọkọ mi tó mọ ìran ẹ̀ èèyàn mọ̀ràn ọkùnrin gan èèyàn mọ family ọkùnrin gan ṣé yẹn ní kọkùnrin máa make a decision ara ẹni ọkùnrin á make a decision ó lè mọ family kò míìnì pé ó máa fẹ́ àìmọye obìnrin tí mo mú mọ family mi kó tó di pé mo níyàwó tí mi pàpàdé fẹ́ wọn ṣẹ́ńgẹ́tì ń sìn so gbogbo ìyẹn ò tí ì mean pé relationship yẹn strong tọkùnrin bá tiẹ̀ mú mọ family ẹ̀ but ọkùnrin gangan tó bá fi inú ẹ̀ hàn obìnrin nípa pé obìnrin béèrè mind ẹ̀ ó sọ mind ẹ̀ ló máa tó mọ̀ pé this is the man kò sóbìnrin tó hùn kó fẹ́ ọkùnrin kan kó pàdé ọkùnrin tó nífẹ̀ẹ́ kó má fẹ́ra wọn láéláé kò sí obìnrin tó bá ti pàdé ọkùnrin ó fẹ́ fẹ́ ni ó dẹ̀ fẹ́ kán fẹ́ òun ni obìnrin kan ò fẹ́ kẹ́ni kóhun déètì ọkùnrin kan lẹ́nu kóhun tún déètì mí lọ́la kò fẹ́ kò sí pọ́tọ́kùnrin nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin ìyá wa tí ẹ mọ̀ nípa àwa ọkùnrin ni wípé ní fóònù ẹ kọ́ yọ̀ mọ́ mi àwa ọkùnrin a máa ń kọ́kọ́ study ṣáàláìkì ẹ̀ pọ̀tọ̀pọ̀lọpọ̀ obìnrin tóbìnrin bá ti nífẹ̀ẹ́ obìnrin òun wò débẹ̀ òun tí àti rọ́kùnrin ni obìnrin move on lọ nìyẹn àìmọye ọkùnrin dẹ̀rẹ̀ ló máa ń nífẹ̀ẹ́ obìnrin tó máa sọ́fà fóbìnrin tóbìnrin yẹn náà ò ní fẹ́ mọ́ percentage ẹ̀ lè má pọ̀ ọkùnrin lè má pariwo síta káyé bóun gbọ́ but ó common ní obìnrin máa pariwo síta káyé bóun gbọ́ ẹ̀jẹ̀ ó dùn ẹ̀jẹ̀ ẹ má bínú. ẹ jẹ́ ká keep tapping the screen. So bàbá mi yẹ kí money I don't know bóyá
Okay, hold on. Ẹ jẹ́ kí màámi Jesus the Great Healer kí wọ́n conclude lórí ohun tó ń sọ kí network tó já wọn bọ́. Bóyá màámi jẹ́ ọdún látọ̀dọ̀. Wọ́n bọ̀ ẹ ní sùúrù. Wọ́n bọ̀ ẹ jẹ́ kó wá sọ̀rọ̀ wọn. ṣé ẹ Jesus rí the Mama nǹkan tó kàn Jesus the ṣẹlẹ̀ ni ẹ má bọ́ àwọn ọkùnrin o torí ẹ ti attack mi lẹ́ẹ̀kan o ẹ má bọ́ àwọn ọkùnrin ẹ já sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà ẹ̀yin lẹ yóò fẹ́ tó completely ẹ jọ sá ẹ má bínú ẹ má bínú mà ẹnìkan ló pè mí mi ìdẹ̀fẹ́ gbé fóònù tó mo wá lo second number kúkúlì bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan ẹ ṣe tẹ̀ ṣe fún mi lórí ọ̀fẹ́ àti continue ọ̀rọ̀ mi òun ni wípé ṣe rí nígbà tí relationship bá bẹ̀rẹ̀ both party ní láti study ara wọn which means ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kì í ṣe I love the way the guy talk I love handsome òyìn tó bá ti wọ head obìnrin báyìí tọkùnrin dẹ̀ ń sọ sweet word gbogbo ọkùnrin ló ń sọ sweet word tọ́bílẹ̀ ti bẹ̀rẹ̀ yẹ báyìí lásán obìnrin ti lose yẹ bọ́tọ́kùnrin tó mọ game tó ń play either I go marry either not ọkùnrin á kọ́ play along á kọ́ study along ọkùnrin á mọ ibi tó ń lọ ṣóun kàn fẹ́ lo dúró ń bẹ̀ temporary ni ṣóun fẹ́ dúró ń bẹ̀ for long bọ́kùnrin ṣe ń ronú nìyẹn but àìkí observe yẹn lára àwọn obìnrin ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣe mistakes so nísìnyí kéèsì tó wà lẹ́yìn ohun tí mi bá sọ fóbìnrin yẹn ni wípé ọlọ́run ti dá a láre because nígbà míì tọ́lọ́run bá ti gbèjà ìdá tán wọ́n á ní kí lolúwẹ̀ tún ń wá ọlọ́run ti dá a láre gbogbo effort tó mèkè lórí bọ̀bọ̀ yẹn tí bọ̀bọ̀ wá end up ṣe gbogbo ẹ̀ tó kàwé tó lọ lóyìnbó tó bílí payé ti change fóun tọ́lọ́run tó wá dá padà wá ṣágbára obìnrin yẹn ni àbágbára tọ́lọ́run fẹ́ kó ṣẹlẹ̀ ṣe rí nígbà míì ìrìn àjò ẹ̀dá láyé téèyàn bá ti débi tó ń lọ olúwo ní dúró ọ̀tún tó bá débi tó ń lọ obìnrin yẹn ni pé kó try láti find out ọ̀gbẹ́ni tó padà dé yìí ó ní kò show remorse ṣó ti mọ̀ pé lọ́mọ àmọ́ ń pa yẹn bóyá ó mọ̀ pé lọ́mọ bóyá ó sì gbọ́ ọmọ ẹ̀ sọ́dọ̀ grandma tí ò tí mọ̀ pé òun tiẹ̀ ti lọ́mọ pẹ̀lú wúmà yìí gan. Orí ọmọ ló ṣe wálé. Kò mọ̀ ẹni kò mọ̀. Ó mọ̀. Now ó ti mọ̀ still kò show remorse gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe parí wọ́ọ̀dù yẹn lẹ́ẹ̀kan kò show remorse pé òun ṣì ní interest so fine kóbìnrin kó tún ara ẹ̀ gbọ̀n kó carry on ọlọ́mọ kan ò dáràn èèyàn dẹ̀ lọ́mọ kan kì í ṣe pé olúwẹ̀ jẹ gbèsè àbí kì í ṣe pé àgbọ̀ rí kó carry on ọlọ́run ti ní kó tí ì débi tó ń lọ ni kó forgive ọ̀gbẹ́ni kó move on obìnrin ló ń pariwo tí nǹkan bá ṣe wọ́n pẹ̀lú ọkùnrin ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń mú mọ́ra tí wọ́n ń sọ̀rọ̀ jáde tó máa tún start again ṣẹ̀dẹ̀ ti rí pain tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń feel pọ́kùnrin ń create sínú life wọn ó ń cause kí àwọn obìnrin wa kọ́ máa show arrogant too much arrogant towards another man. Kò dẹ̀ èmi ò dẹ̀ believe pé in long run single mother máa pọ̀ níbi pé a nílé control ẹ̀ mọ́ in future. Tẹ́nìkan ti wò pọ́kùnrin kan tí tó ń bad lẹ́ẹ̀kan the next man tó ń bọ̀ báyìí ó máa attack man yẹn ni kò ní fún chance. Èmi ti pass through àwọn èèyàn bẹ́ẹ̀ rí mo ti pàdé obìnrin bẹ́ẹ̀ rí tó jẹ́ pé ọkùnrin ó ti ní issue pẹ̀lú ọkùnrin kan for the first time tó máa pàdé mi takùnrin tó ọ̀tà kan rán ṣáàtì lásán báyìí ó ti ń show àwọn arrogant way ó ti ń show àwọn behaviour láàrin ọjọ́ wo sọ́jọ́ wo òun lórí mi ló rò pé bí èmi fẹ́ fẹ́ yàwó èmi tí mo wá you are just my friend school láti pàdé èmi kàn mú as a friend ní màmá help ẹ̀ gbé lọ school gbé lọ bọ̀ ṣe gbogbo nǹkan báyẹn sọ ó ti ń show àwọn attitude kan tí mo ti rí pé kò work for me kí á ní mo step back nǹkan kan ò sí láàrin mi àti bó tọ́ torí tèmi lọ́lé aláwo kò lè win nothing mo step back. ẹ mọ̀ pé nínú yẹn àwọn tí máa believe pé àwọn ti rọ́kọ nìyẹn. ṣe rí àníyàn báyẹn sìn so ìdí nìyẹn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ẹ jẹ́ n tún padà síbélé àwọn obìnrin máa ń wu àwọn ìwà kan tí wọn mọ báwo lọkùnrin ṣe feel along the relationship àwọn ọkùnrin gẹ́gẹ́ bí ìyá wa ṣe sọ lẹ́ẹ̀kan we are very smart a dẹ̀ máa ń study gbogbo ìwà tóbìnrin bá ń wù towards us when we are poor when we are rich a máa ń study gbogbo ìwà yẹn ó lè ti wùwà kan tí ó kàkún tó rò bóun ń ṣeré tí ọ̀gbẹ́ni ti di ìwà yẹn mú ó lè jẹ́ òun ló fi ń wùwà sìn tàbí kọ́kọ́ tiẹ̀ jẹ́ wípé they are not meant to be together so ọlọ́run ara obìnrin yẹn lọ́wọ́ advice tèmi ni wípé kó prepare rẹ̀ padà again kó start again
kó forgive ọ̀gbẹ́ni yẹn, kọ́gbẹ́ni yẹn ṣayé ẹ̀ bó ṣe fẹ́ ṣayé ẹ̀, kí kálukú rìn lọ́tọ̀. And again, kò easy àti rìn lọ́tọ̀ tó rántí lọ́mọ papọ̀. But dandan kọ́ ni kán fẹ́ra wọn mọ́, wọ́n sì máa ríra. Tó lọ́mọ yẹn máa ṣe nǹkan réńjọ́ kan, bàbá ẹ̀ máa wà ń bẹ̀. Tí ó bá forgive bàbá ọmọ yẹn, kò forgive ọmọ yẹn. Tí ó bá ti forgive bàbá ẹ̀, kò forgive ọmọ yẹn nìyẹn. Because ọmọ yẹn á ṣe rere ńjọ́ kan, bàbá ẹ̀ máa wà ń bẹ̀ tó bá wà láyé. The more tí bàbá yẹn bá ṣe rádaràda, the more tó máa affect ọmọ yẹn náà fúnra rẹ̀. So this is my own advice, ni pé kó forgive bàbá yẹn, kí ọmọ yẹn gan lè ní good life later lọ́jọ́ iwájú, because bàbá yẹn lè má fẹ́ wà nínú life ìyá, but already àti wà nínú life ọmọ yẹn. Ni mo bóyá ọ̀rọ̀ mi make sense. So that is my own advice. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀ jù, kí n jẹ́ káwọn tó kù náà sọ̀rọ̀. Ẹ ṣé, thank you so much. Báwo ni jíjọ ìgbésí ìwà ìdè ní sùúrù? Bàbá Musa, ó yẹ jẹ́ ká sáré gbọ́, wọn náà fi sáré sọ nǹkan kan. Bàbá mi Musa ṣe wà ń bẹ̀. wà ń bẹ̀, ẹ má bínú torí tọ́lọ́hún. Ó dà pé ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi díẹ̀ náà ni, àti pé nínú tí mo ti sọ sẹ́yìn náà ó wà nínú rẹ̀ wípé ǹjẹ́ ní ẹnìkíní kọ́kọ́ béèrè kó tó gbé gbèsè. Ó kàn pé nígbà míì tí ìsàkítẹ̀ bá gbọ́rọ̀ báyìí wá, mo sábà máa ń sọ fún pé ọpọlọ yín ni mò ń yálò nípa àmọ́ òyìnbó o, èmi ò gbọ́ òyìnbó o, mi ò lọ sí skul. Gbogbo ń tẹ́ ẹ kálẹ̀ lẹ́ẹ̀kan yẹn lóyìnbó ó ti pọ̀ jù nínú ọpọlọ tèmi. Mo ẹ̀sẹ̀ wàá gbọ́ dáadáa díẹ̀ ní ìsinmi. Ṣé rí, èmi ò lè dá ọkùnrin yẹn lẹ́bi lọ títí o, ẹ má bínú o. Arábìnrin yẹn ló yó ìfẹ́ o. Ìjọkùnrin ní pé kó so ohunkóhun tó ṣe yẹn fóun bí. Ìjọkùnrin yẹn mọ̀ ìpò tí ẹ̀ ta nǹkan kan àbó ṣe nǹkan kan. Ọkùnrin yẹn lè rò pé ó ṣe wí nílé. Ọmọ pò drop out of school. Ǹjẹ́ àsọyà pé wọ́n fẹ́ jọ fẹ́ra wọn? Àsọyé ò lè sí. Àsọyé òdodo ọ̀rọ̀ ní lẹ́kọ̀ọ́ de spade ẹjẹ́ àkójú abẹ ní kò. Yóò dà fún yẹn gbọ́n mi bẹ̀rẹ̀ yóò dà fún mọ̀ kó bí tẹ́ fẹ́ bọ́ sí nìyẹn. Tẹ́ bá fẹ́ call a spade a spade, you are not calling it the way it is, you are calling it a shovel. Kẹ́nìyàn tó lè ṣe nǹkan tó tó yẹn. Ẹ máa gbọ́ mi. The man already gave a signal. Ó tẹ́wọ́ gba owó mi, ó mọ̀ ní pé mi ò lọ sí school. And you are still telling me ní wípé ṣé mo sọ fún ẹ ní wípé mi ò lọ school? No. Ẹ tí ì jẹ́ kí n dé báyìí. Ẹ tí ì jẹ́ n gúnlẹ̀ báyìí. Èmi kí mo fóbìnrin lóyún. Èmi kí mo gbowó. Èmi kí mo gbowó. Èmi kí mo fóbìnrin lóyún. Ibi mò ń bọ̀rọ̀ bẹ́ẹ̀ ò jẹ́ kí n tí ì gúnlẹ̀. Ọlọ́run ti gbèjà obìnrin yẹn, Ọlọ́run ti gbèjà rẹ̀. Ọlọ́run ti gbèjà rẹ̀. Kọ́kàn dáríjì ni torí kí ọmọ náà kó má jẹ nínú ìyá bàbá, kí bàbá yẹn kó lè gé èèyàn tó dà sẹ́rù rẹ̀. Òun nìkan kọ́ ní ìmọ̀ ẹrù ọmọ yẹn. Ọlọ́run ti jà fún. One house. Jesus the rock yóò dáa fún yín. Ẹ jẹ́ kó dáríjì, mo ti sọ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ gúnlẹ̀, ẹ jẹ́ ń gbọ́ fẹ́ bọ́lọ́ ti sí. Ẹ jẹ́ ń ba débẹ̀. Ẹ jẹ́ ń ba débẹ̀. Ẹ kọ́ tì mí off. Ó yá ọ̀rọ̀ mi Amusa. Ẹ jẹ́ ń gúnlẹ̀. Àyàdá ti jẹun sáré ta mọ́ mi kí mo fóbìnrin lóyún. Ibi mọ̀ ń bọ̀ ẹ jẹ́ ń débẹ̀ tẹ́ fi hàn mọ́ mi lẹ́nu. Anyway, ẹ máa bọ́rọ̀ yín lọ. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀. I am Oracle of God, you're welcome. Bàbá Musa ẹ jẹ́ ká gbọ́, ẹ tún mìtì ni. Bàbá Musa ṣe wà bẹ́ẹ̀. Bàbá Musa ti bọ́lẹ̀ o. Okay, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó yẹ ìyá mi Jesus the Great Healer, please. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa interrupt ara wa. Ẹ jẹ́ kí anything tí a bá ń sọ, ẹ jẹ́ kí a sọ délẹ̀ so that if you want to talk on your own, you can rephrase whatsoever thing that you feel it's not good on you. So that means I'm not going to be no, but I will go and get in touch with him. So yeah, me Jesus the Great Healer. Oh yeah, Jabola to doing. Because I was just laughing.
ìyá mi Jesus Grace Healer ṣe wà ń bẹ̀ ẹ hàn mí tara yín. bàbá musa òbínú wọn kọ bọlẹ wọn sì máa padà wá. ṣé ẹ rí kò sẹ́ni tó gbọ́n tán kò sẹ́ni tó mọ̀ tán ṣe rí nígbà mìíràn tí ọ̀rọ̀ bá ti bá ọlọ́gbọ́n òmùgọ̀ ló máa ń dà wọ́n ní ẹni ìjà òde bá òun ló máa ń pera rẹ̀ lókùnrin a níbi tí òun àti ẹ̀ tí wọ́n ti jìjọ agree dé lóòótọ́ a rí ordinary boyfriend and girlfriend náà láti ìjà tó jẹ́ pé mo ti rẹ́ni tó jẹ́ pé tó sọ fún mi wípé títí dìsìn kò dẹ̀ lọ nd ó ṣe tìtorí ẹnìkan tó like ọ̀rẹ́ rẹ̀ ni o kì í ṣe boyfriend ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin ni ó dẹ̀ gba school fees inú ilé ó dẹ̀ yá ó rò pé bóyá pé ẹni yẹn máa tètè rí padà fóun kò dẹ̀ rí padà fóun kò dẹ̀ lè sọ nílé ẹni yẹn dẹ̀ lọ nd dò ní àárọ̀ yìí òun dẹ̀ parí ní ond tí àbí kí lẹ máa ń hnd òun dẹ̀ parí ní ond tí ò lọ mọ́ ṣe rí obìnrin yìí kò ní ìdí pé bóyá pé Ọlọ́run ti jà fún ọ mo mọ̀ pé gbogbo tó fi gbélé síta ọ̀pọ̀lọpọ̀ ìpè náà ló náà ti máa ṣẹ́ lálẹ́ ẹ mọ̀ páwo obìnrin tí nǹkan bá délẹ̀ a máa ń tètè sọ̀rọ̀ burúkú gan pẹ̀lú ìkanra jáde síta ibi tó wá ṣe é dé yẹn kó ra fílẹ̀ bẹ́ẹ̀ torí tí ò bá dáríji ọkùnrin yẹn òun náà ni ó máa gbọ́ bùkátà ọmọ yẹn nígbà táyé ọkùnrin yẹn tí ò bá ti nítumọ̀ ṣùgbọ́n kó dáríjì kó fílẹ̀ kó fà á lé Ọlọ́run lọ́wọ́ nítorí wípé tó bá bẹ̀rẹ̀ sí ní kọ̀ǹtínú àti máa ja ìjà yẹn lọ bí tí mò ń sọ lẹ́ẹ̀kan ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọmọ yẹn ìgbà tí ò lérò la máa lọ máa físìtì bàbá ẹ̀ nígbà tó bá wá yá gbogbo wàhálà tó ti wá ṣe á wá máa wò pé irú wàhálà wo gbogbo ẹ̀ á kàn máa wò pé ó wà mọ́mọ́ra ó ṣe gbá ó ṣe àwo ní nǹkan tó jẹ́ wípé ó yẹ kí yìí wà ń bẹ̀ ní ọjọ́ tó bá fẹ́ mọ bàbá rẹ̀ tí àwọn àgbàlagbà máa jókòó tí ẹnu rẹ̀ tó máa fi tọ́rọ̀ ó ti bímọ fún un kó dáríjì tó bá ní àwọn èpè gbogbo àbí nǹkan ọ̀rọ̀ burúkú kan tó ti sọ sí kó bẹ Ọlọ́run fún ìdáríjì kó pa àṣìṣe yẹn kó parẹ́ kó fi òun àti Ọlọ́run lẹ̀ then ọmọ tí ó bá bí sọ kó lọ ọ̀dọ̀ àwọn pẹrẹǹtì ẹ̀ nǹkan tí àwọn pẹrẹǹtì yẹn tí wọ́n wá sọ ìyẹn pẹrẹǹtì ọkọ nǹkan tí wọ́n bá wá sọ àbá kan sọdá àbá kan má sọdá kó mọ̀ pé àgbélébù tòun nìyẹn kó dẹ̀ mójútó ṣùgbọ́n kó fi ọkùnrin yẹn lẹ̀ kó má ṣépè fún bóyá nínú ìbínú ni o bóyá nínú nǹkan kan ni kó má ṣépè fún rárá kó má sọ̀rọ̀ òdì sí kó má dẹ̀ máa fi yẹn kanra mọ́ ọmọ kó má affect ọmọ torí bó bá dára fọ́mọ náà òun náà ni ayé ti ìyá náà ni òfin ní jìyà gbé so tó bá dẹ̀ fi ọkọ yẹn lẹ̀ ìgbà náà ni ayé ọkọ yẹn ló máa fi nítumọ̀ tí òfin ní máa dá nìkan gbé bùkátà ọmọ ẹrù èèyàn méjì tí òfin ní di tiẹ̀ tí òfin ní máa dá nìkan gbé so kó fi wọ́n lẹ̀ kó fi máa yẹn kó fi lẹ̀ fọ́lọ́run Ọlọ́run ti jà fún so kó wá fi lẹ̀ níbi tí Ọlọ́run jáde yẹn kó wá béèrè fún àánú fún nítorí ó ti bímọ fún ṣe mọ̀ pé nísìngbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn à ń wò pé kì í ṣe ẹni tó yẹ pé wọ́n born with golden spoon bí àṣà ẹ̀yin olóyìnbó tó rémi ò lọ sùkúù ń tèmi ṣe mọ̀ irú nǹkan tókùnrin yẹn ṣe kò dáa gbogbo wa la mọ̀ wípé kò dáa àwọn aforesú ní í ṣe so gbogbo wa la mọ̀ wípé kò dáa mo dẹ̀ tún fẹ́ tún rọ àwa obìnrin náà ni wípé ṣé ẹ rí ẹ má jẹ́ àtètè máa show love tá a bá fẹ́ràn ọkùnrin ẹ ti ẹ̀já máa fi pamọ́ díẹ̀ dádì yẹn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹnìkan nǹkan kan pé torí pé nǹkan tí ọkùnrin àkọ́kọ́ ti ṣe fún un tó jẹ́ pé tó bá jẹ́ pé ó tún fẹ́ gbé ìgbésẹ̀ mi kó má wò pé nǹkan tókùnrin àkọ́kọ́ ti ṣe fóun àbí nǹkan kan òun ni kó kàn ṣe bí ọlọ́gbọ́n kó má kanra mọ́ ẹnikẹ́ni tí ó bá rí kó má wò pé ẹnìkan ti ṣe mí báyìí ẹnìkan ti ṣe mí rárá kó má mi ò ní pé kó tún máa ru àrùdálẹ̀ bí ọkọ̀ tìpà fún ẹni tí bí yìí o mi ò sọ bẹ́ẹ̀ o bẹ̀t kó fi ọpọlọ kó rọra máa ṣe káwùwọ̀ ọmọlúwàbí pẹ̀lú ẹ̀ because téèyàn bá sọ pé nítorí pé ẹnìkan ti fìyà jẹ ẹni tó wá kó orí rẹ̀ ló ti fẹ́ fún àgbọn ẹni yẹn ó ṣeé ṣe kó má gborí rẹ̀ dúró bá ti di pé òun ti rí àgbọn lọ́wọ́ ẹ̀ o
débi kó o máa fún àgbọn lórí ẹ̀ á dẹ̀ máa wò pé bóyá pé èèyàn ò wà responsible nẹ̀ kò ní mọ̀ wípé frustration òun ló bá yàn dé ibẹ̀ yẹn so obìnrin yẹn kó dáríjì kò sí nǹkan tó fẹ́ ṣe ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ọmọ sì ti sọ ọ̀bẹ nù ọ̀bẹ dẹ̀ ti ṣe nǹkan tí ó fẹ́ ṣe so kó filẹ̀ kó fìjà fọlọ́run jà kó fi ọwọ́ lérán kó lọ dà àwọn parents ẹ̀ tó bá ní nǹkan kan tí wọ́n bá fẹ́ sọ tán bá ṣe tó bá dẹ̀ mọ̀ wípé òun ò láìkẹ́ àti fẹ́ padà mọ́ kó ya fi í lẹ̀ kì í ṣe túláàsì ọmọ bíbí kò kì í ṣe àrùn kó wá jókòó kó wá ronú kó wá mọ iṣẹ́ tó máa ṣe tí òfin ní máa ṣe fáin bàrà jẹun tọmọ kó dúró bóyá ó máa kọ́ṣẹ́ ni o èèyàn máa ń dàgbà tí èèyàn máa ń kọ́ṣẹ́ kò sí nǹkan tí ó fi ń ṣèyàn àti ọmọ 60s 50s tó lọ kọ́ṣẹ́ nígbà tọ́rọ̀ rẹ̀ jọmọ so kó lọ kọ́ iṣẹ́ kan tó bá mọ̀ wípé ó wà òkè tá a ti lè máa rówó tí ò ní máa ṣe fáin bàrà jẹun torí oríṣiríṣi single mother single father sì ló wà nígbà tó bá ní bíi man friend méjì bíi mélòó kan tó o sì ń pera rẹ ní single father o kì í ṣe single mother àbí single father o kì í ṣe single father o kì í ṣe single mother ìwọ ni kó wá jókòó rẹ kó wá ronú kó wá wò pé nǹkan tó ṣe mí báwo ni mi ò because tí ò bá jókòó kó ronú kó ra pé òdó àti ẹ̀dọ̀ rẹ̀ àbí òfòrò àbí kélé máa ń pè kó gan kó sun oorun kan tí èèyàn pé sùn àfàìmọ̀ kó má tún fall into that trap because tó bá tó rẹ́nìkan nísìn tó jẹ́ pé ẹni yẹn ó bóyá ó ń fún lówó ń ṣe gbá ó ń ṣe àwo àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé àwọn àgbà wọn á ní oyún ẹ̀sìn ó kì í ṣẹ́ so tó bá tún ti lọ ṣe bùlàbùlà tó tún pé kinní kan ó pẹ́ tó ń rókùnrin kẹ́yìn ó pẹ́ tó tẹ́nìkan kọ́kọ́ ti fọ́jú tó jẹ́ pé ohun tó wà lára rẹ̀ ló fẹ́ gbà tíyẹn bá tún ti gbà tán má tún di pé a tún máa lóyún yóò tún máa dá ọmọ yẹn tọ́ fúnra lára rẹ̀ kókó jókòó ní ìsìn pé ìyẹn kọ́ lọ̀rọ̀ òun kàn ní ìsìn bó o ṣe máa ní iṣẹ́ òun lápá tóun fi máa fi tọ́jú ọmọ tí òun bí bẹ́ẹ̀ ni kó ṣe kó ṣe àdúrà fún ọkùnrin yẹn kí ọkùnrin yẹn kó lè rọ́wọ́ yọ tó bá jẹ́ pé èpè náà ló ṣẹ́ tó fi àbí ọ̀rọ̀ òdì ló sọ tí ó fi padà wá tán fi deport àbí nǹkan kan kó ya ètè ṣàdúrà fún kó ya padà lórúkọ ńlá ti Jésù kò ní pẹ́ nínú ìyà o kò ní pẹ́ nínú ìyà nítorí pé ẹni tó bá gbé ìgbé ayé àdánìkan gbé àdánìkan sàn á mọ bó ti ń lọ Ọlọ́run ràn wá lọ́wọ́ kí ẹlòmíràn kí wọ́n tún sọ̀rọ̀ kó dáríjì o. ok mo fẹ́ mọ̀ bóyá ó dìgbì màámi mọ̀mí Tiny G ó dábàá àwọn gbọ́ bá ṣe ka kínní yẹn tó dá máa tún ka again bàbá mi ACN ṣẹ́yìn náà gbọ́ bá ṣe kà so that màá mọ̀ bóyá after her you would talk bóyá mọ̀mí Tiny G ẹja gbọ́ láti ṣe kẹ gbọ́ story yẹn bí ṣe kà. mo gbọ́ yín bẹ́ẹ̀ mo gbọ́ tẹ́lẹ̀. all right so màámi Tiny G ẹja. mo kí gbogbo ilé o ẹ má bínú o. yes sir ẹ káàbọ̀ sir. mo kí gbogbo ilé o ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ o God bless us all. àdúrà wa gbà o ṣe rí ẹ má jẹ́ ká máa sọ gbogbo nǹkan di gender war ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ bí nǹkan bá ṣe rí ni kẹ́ jẹ́ ká sọ ẹ jẹ́ ká máa wò ó pé tó bá jẹ́ ọmọ wa àbí tó bá jẹ́ àbúrò wa àbí tó bá jẹ́ ẹ̀gbọ́n wa báwo la ṣe máa feel tó bá kan ọkùnrin lè ní ẹjá sọ tó bá kan obìnrin lọ́la ẹjá sọ ẹ máa jẹ́ ká try láti máa balance ẹ̀ then nǹkan táwa fúnra wa bá go through ẹ má jẹ́ kí ká máa fi judge nítorí bá gbé wá síwájú wa ní kẹ́ jẹ́ kí ká máa analyse ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di tiwa lórúkọ Jésù because ẹni tó lọ́rọ̀ ń sìn ó lè wà ń bí tàbí kó wà lẹ́ FYP kó máa gbọ́ ẹ jẹ́ ká máa fìyẹn náà sínú consideration láti mú kí host o pardon my manners mo kí gbogbo lé látòrí Sister Franklin Mami Jesus the Healer Ajia Polygod Baba mi Benedict Christ the Rock my darling brother ACL you are welcome thank you for honoring my invite AK Money Sister Nasipen everybody in the comment section and FYP thank you for coming thank you so much sir at Mr. Bajojo thank you so much God bless you we appreciate you
ẹ ṣé sà. Happy Friday to you too. Ṣé rí àtayédáyé láti máa ń sacrifice fúnra wa. Mo sọ kínní ìlànà. A máa ń sacrifice fúnra wa látayédáyé ni. Kò sí ibi tí ṣe ò sí. But ẹ jẹ́ ká máa sọ bó ṣe yẹ kó rí. Ẹni tí ó lọ́rọ̀ sìn tó bá wà nínú bí tàbí wà ní FYP tó ń gbọ́ wa, a tún palẹ̀kùn sí i. Àwọn tó dẹ̀ ń go through irú ẹ̀, kí ni nǹkan tá à ń sọ fún wọn? Let us take other people's feelings into consideration. Ẹni ìkọ́ ló máa jẹ́ the last person tó máa ṣe. A rí ọkùnrin tó sacrifice. Ṣe bí ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé ọkùnrin kan tó Sister Kiki gan ti sọ ń bí rí wípé ọkùnrin tó jẹ́ organizer tó sacrifice fóbìnrin tóbìnrin dẹ̀ padà dá. Ṣé ká sọ pé ọkùnrin yẹn ló yóò fẹ́ ni àbí ká sọ pé ọkùnrin yẹn ò gbọ́n? Àbí relationship yẹn wà defined. Àbí ká sọ pé relationship yẹn, ẹ má bínú sí mi Mr. Bosun, ibi iṣẹ́ ni mo wà. Àbí ká sọ pé relationship yẹn wà defined ló ṣe jẹ́ wípé máa yẹn ṣènà sí bàṣà kò dáa. Téèyàn bá ṣe nǹkan tí ò bá dáa, ẹ jẹ́ ká sọ fún un pé nítorí ṣe yìí ò dá, kù díẹ̀ káàtó. Ẹgbọ́n màmí Jesus yìí làbọ́n ṣe sọ, wọ́n ní kóbìnrin yẹn kó dáríjì, because tí ò bá dáríjì kí ló fẹ́ gbà? Kì í ṣọlọ́run. You know? Tó bá dẹ̀ dáríjì, lòun náà máa move on, ló máa rọ́nà lọ. She's carrying a lot of hurt. She's carrying a lot of pain in her heart. Báwo ni àánú ṣe fẹ́ wọlé fóun náà? Báwo lórí ọ̀fẹ́ ṣe fẹ́ wà fún? Ìgbà míì ó máa ń dùnyàn, kò sí bóyá fẹ́ jẹ́ it, and everybody ló ní time process tiẹ̀. Time tí ó máa fi heal ọ̀tọ̀, time tẹ́mi máa fi heal ọ̀tọ̀. Èmi ń sìn, ó take mi ní 15 years kí n tó lè foríjì bàbá wọn mọ́. 15 years. It took me 15 years to heal, to get over the hurt, everything. We now come here and just judge and just say things. No. It doesn't work that way. We're talking about human being, kì í ṣe baby. Ọ̀rọ̀ àjọsọ òun ni pé àwa méjèèjì ọmọ àtàpátá dìde ni wá. Ẹnìkan máa tẹ̀fẹ́ nìkan. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tẹ́nìkan ò bá tẹ̀fẹ́ nìkan, ó ṣeé ṣe káwa méjèèjì má rọ́nà lọ. Ó dá èmi á tẹ̀ fún wọ. Kí ni nǹkan tí a ní? Ogún tí bàbá mi fi ilẹ̀ tán pín kàn mí, ó wà ńbẹ̀. Jẹ́ kí n ta á. Kí wọ́n máa ṣe yẹn lọ, kémi máa ṣiṣẹ́. Wọ́n ṣe ń bí dáadáa nílùú òyìnbó. Ọkùnrin máa gbóbìnrin wọlé, ọkùnrin máa lọ máa ṣiṣẹ́, á rán ìyàwó ẹ̀ lọ sí school. Kò síbi tí ṣe ò sí, kò síbi tí wọ́n ti ń kádìí yálẹ̀. Nítorí ọ̀rọ̀ tá à ń sọ ńlẹ̀ sí ni pé ọkùnrin yẹn dalẹ̀. Tó bá dọ̀la, tó bá gbọ́rọ̀, ó lè jóbìnrin ló máa dalẹ̀. Ẹ jẹ́ ká sọ fún pé ó dalẹ̀. Ẹ dẹ̀ jẹ́ ká sọ pé kò dáa o. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́jọ́ ọkùnrin tẹ́ wà ń bí, ẹ máa jẹ́ káwọn ọkùnrin, àwọn young men mọ̀ wípé tó o bá ní àjọsọ pẹ̀lú obìnrin, tó o bá ṣàdéhùn pẹ̀lú obìnrin, there are consequences. Ẹ jẹ́ káwọn obìnrin tá wà ń bí náà ká máa sọ fáwọn obìnrin tó ń bọ̀ lẹ́yìn àwọn younger ones wa pé tó o bá ládéhùn pẹ̀lú ọkùnrin, tó o bá dalẹ̀ ọkùnrin, there are consequences. Ìyẹn mean pé à ń tún ayé ṣe. Ẹ má jẹ́ ká sọ di gender war. There's no competition. What is this platform for? Láti enlighten ara wa. Kì í ṣe fáwánsìn fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa. Nígbà tá a bá wá ń da gbogbo ẹ̀ lé obìnrin yẹn pé yóò fẹ́ ni ó ṣe gbá ó ṣàwo ni. You know, all these young men, they will do worse. And they could do it to our daughters, to our cousins, to our nephews, to our nieces. Sorry, to our nieces. How will we feel? This lady will not be the last one.
ó máa continue bẹ́ẹ̀ ni. Ṣé ká máa sọ fóbìnrin sìn pé please don't love o, love with your head o, don't love with your heart o, kíní gbogbo ọkùnrin náà kò lè yàn burúkú. Àwọn ọkùnrin dáadáa wà. Àwọn ọkùnrin tọ́lọ́run dá sílé ayé yìí láti wá tu obìnrin nínú, wọ́n wà. Kọ́lọ́run jẹ́ ká rìn dáadáa ni. Tá bá rìn dáadáa, á bá dáadáa. Ìmí advice tèmi máa fọmọbìnrin yẹn ni pé kó dáríjì ọkùnrin yẹn. Ọkọ àárọ̀ ẹ̀ ni. Òun ló báwo ni Yorùbá ṣe máa ń sọ, òun ló sọ dìyà ọmọ, òun ni ò jẹ́ kó jágàn. So kó dáríjì, kó foríjì. I know it's difficult. If she's hearing me, please forgive him. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ náà. Wá dẹ̀ mọ̀ pé ojú àpá ò lè dàbí ojú ara, ṣùgbọ́n kó ṣàforíjì. Pàápàá jùlọ torí ọmọ ẹ̀. Torí ọmọ yẹn, kó ṣàforíjì torí ọmọ yẹn, kó jẹ́ kí ọ̀gbẹ́ni yẹn kó nípa nínú ayé ọmọ yẹn. Ṣe rí ká máa bínú títí pé ká wá tọ́jú ọmọ fún bàbá àbí ká tọ́jú ọmọ fún ìyá, kò dáa. Ó ní àtúbọ̀tán, ó máa ń lẹ́yìn. I know it's not easy, I know it's difficult, but please find a place in your heart to forgive him and let him be a part of your child's life. Àti pé ẹni tó bá ṣe nǹkan tó dùn yàn lẹ́nu, ó má lè padà ṣe tó máa múnú yàn dùn lọ́la. Kọ́lọ́n bá wa tí wá jẹ́ kọ́lọ́n tẹ̀ tí wá kọ́ wípé bó ṣe máa rìnrìn àjò ẹ nìyẹn, tí ọmọkùnrin yẹn fi máa padà value ẹ dáadáa, torí tẹ́lẹ̀ kò value ẹ ló ṣe wà tó wù yẹn. Tó bá jẹ́ pé ẹ̀kọ́ tó ní láti kọ́ láti value ẹ ní, tọ́lọ́run dẹ̀ ti wá kọ́ pé àsìkò yìí ló máa wá san ẹ̀san fún ẹ, báwo lo ṣe wá fẹ́ ṣe tó bá ti dànù? Má ṣàṣe dànù. Fàámọ́ra. Madam Kiki, tó bá ń pàtẹ́wọ́ fún ìyá yìí, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Fàámọ́ra kó dáríjì. Àtẹ́wọ́ ti ara nǹkan tó ń jẹ́ obìnrin nìyẹn. Wọ́n sọ fún mi láti kékeré pé Black Daddy, you're welcome. Wọ́n sọ fún mi láti kékeré pé obìnrin dàbí ẹ̀yìn adìyẹ ni. Ẹ rí pé tádìyẹ bá ń kó ọmọ ẹ̀ lọ, mo ti fẹ́ round up, tó bá ń kó ọmọ ẹ̀ lọ, láńlọ́ọ̀dù máa wà lókè, a máa rún pákó. Tí láńlọ́ọ̀dù tó bá rún pákó yẹn tó bá tú sílẹ̀, adìyẹ yẹn máa sáré fi ẹ̀yìn ẹ̀, ó máa sáré fi gba gbogbo ìdọ̀tí tí láńlọ́ọ̀dù tú látòkè. Á wá gbọ́nra nù, á máa káwọn ọmọ ẹ̀ lọ, kò ní dúró ó ṣépè fún láńlọ́ọ̀dù, ó máa gbọ́nra nù ni. Bóbìnrin ṣe rí nìyẹn. Òun láti lè gba ẹ̀gbin mọ́ra, ó dẹ̀ láti lè move on. Ability yẹn Ọlọ́run ti fi sí wa nínú. We just need a good support system. Tó bá yẹ pé mi ní support system tó dáa, kò ní take me 15 years to forgive and heal and move on with my journey. So let us be there for each other, to support each other. Pé ó ti ṣẹlẹ̀ no. I'm not telling you that immediately forgive, immediately do the no. I'm telling you, take your time, but please forgive, so that your own child too can thrive in life. And you too, you can thrive in life. Eshe Modupe, thank you for listening and thank you for the opportunity. Thank you so much, man. God bless you. Ẹ jọ̀ọ́ wọlé, tẹ́ bá fẹ́ kí network TikTok bá wà mú, ẹ bá wa tap screen yín. Kíní yẹn ti gbé kí lorúkọ ẹ̀ wá, wípé ṣé mo fẹ́ continue láti dúró lórí TikTok. Tó bá ti gbé wá lẹ́lẹ́kejì, ó máa throw wa off ni o, and I don't believe we love that. Please, ẹ bá wa tap screen yín. Bàbá mi ACN, ó yẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ yín. Mo kí gbogbo ilé once more. I'm going to be very brief on it because a lot has been said, and I especially love the last submission. Very succinct, very balanced. So is that the woman should forgive the man because Kenny Koni Kamaro,
First of all, wọ́n ní ẹni tọ́lọ́run bá ń gbèjẹ ṣó yẹ kó tún máa jà. Ìyẹn àkọ́kọ́ question tí wọ́n ní láti dáhùn nìyẹn tó bá jó nígbàgbọ́ whether Christian or Muslim. The other thing tell me my advice on clients to me and people that I mentor and talk to is think about it this way, right? So if you don't forgive this person, what would you be doing? Because the truth of the matter is you don't want to put yourself in a situation where you will do something to pe latare gan wa to wa shelong. Ṣé mọ̀ pé ìwọ ni wọ́n ṣẹ̀ tọ́tare tó ti shelong, wọ́n ti tara tiẹ̀ shelong, right? Ṣé ìwọ náà wá fẹ́ lo ìyẹn láti fi tara èèyàn kí ìwọ náà shelong rather than kó ti ara èèyàn kó tún fi gbàbùkún lọ́wọ́ Ọlọ́run, especially tó jẹ́ pé ẹni tí ó ṣẹ̀ ó ti lè wù kó lè rí nítorí pé wọ́n ti ọ̀nà ẹ̀ ò dáa, wọ́n rán pé kó wá bẹ̀bẹ̀ ni, kì í ṣe pé ó fún rẹ̀ wá tó wò pé ẹni tí mo ṣe fẹ́ ni yìí ò dájẹ́ ń lọ bẹ̀. Wọ́n sọ fún ni pé ohun tó ń ṣe ẹ́ tó bá bẹ ẹni yìí ò lè rọ́nà lọ. So bíbẹ̀ yẹn gan is nítorí kó lè rọ́nà lọ ni. But that is not your own business, because n tó fi mú kí láìfẹ́ kó dé stage yẹn tó fi ń láti máa rán sí ẹ Ọlọ́run tí ń bẹ nù ń pàṣẹ ni. Babe, that's it. Now, ṣé o wá fẹ́ mọ̀ rẹ̀? Ṣé o wá fẹ́ mọ̀ ìjà ara ẹ gbé ju Ọlọ́run tó ti ń bẹ nù ń pàṣẹ bọ̀ kó tó di pé o wá end sọ́dọ̀ ẹ ni? That's another point. Now, kini kan ni mo tún máa ń try in this kind of situation to help people understand. Ṣàtìrí bí Ọlọ́run bó ṣe ń gbẹ̀san, Ọlọ́run bá lóhun lọ́ba ẹlẹ́san, ìyẹn ló ṣe máa ń sọ pé ká filẹ̀ fún un. Ṣàtìrí ohun tí èèyàn kan tó ṣe fún yín bó ṣe dùn yín tó, ẹlòmíì lè ṣe kinní yẹn, ẹlòmíì lè ṣe kinní yẹn fún the same person lè ṣe kinní yẹn fẹ́ lòmíì tí ò ní dùn ẹni yẹn tó bó ṣe dùn ẹ̀yin. So only God knows the true measurement. Now, for example, èèyàn lè gba ilé tí ń sìn kíkí ní dùn ìwégún, kó dùn ìwégún gan, ó gba ilé tí ni o. Ǹjẹ́ mọ̀ wípé ẹ̀san tí Ọlọ́run lè fi san fún ó lè jẹ́ pé ó lè gba ọmọ lọ́wọ́ ẹ̀ ni. Nítorí pé bí gbígba ọmọ bó ṣe máa dùn tó máa measure up sí bí etí tó fọ́ yí bó ṣe dùn yín yẹn, nǹkan tí ó máa dùn tó bẹ́ẹ̀ òun lọ́lọ́run máa gbélé lọ́wọ́. But ẹ̀yin ò ní lè ṣe measurement yẹn because you don't know, and we are all different. Oníkálùkù ló ní different threshold. And this is why, if after all this while he has now come, let it go. Just forgive him. Let him be, especially because you have his child. Allow him access to his child. Ẹ jẹ́ kó máa rán ọmọ nǹkan tó bá fẹ́ ṣe ètò láàrin ọmọ pé fọ́mọ ẹ̀ o àbí nǹkan ẹ fílẹ̀ ẹjọ́ ṣeun tó ní ṣe. Like èèyàn kan sọ lẹ́ẹ̀kan, well, let me not say èèyàn kan, like ọ̀jọ̀gbọ́n kan sọ lẹ́ẹ̀kan, because ọ̀rọ̀ ọgbọ́n ni mo bá ń bẹ̀. And that is that ó lè jẹ́ pé ohun tí Ọlọ́run ṣe fún yẹn ló fi máa value ẹ, torí kò value ẹ tẹ́lẹ̀ ló ṣe ṣeun tó ṣe. Ó dẹ̀ ti wà nú àkọọ́lẹ̀ ń pé Ọlọ́run máa gbérin ìrìn àjò yẹn sẹ́ tó fi máa wá value ẹ. Ìyẹn ni Yorùbá ṣe ń sọ pé orí lórí máa jẹ́ kò lè tẹ̀lẹ̀ láíláí. N tó mean by that, àwọn èèyàn rí ọba fín náà. Àmọ́ ṣé ẹni tó rán bá fín ṣó change fact pé ọba lọba ń jẹ́ ni? Kò change ẹ̀, ó máa padà wá forí balẹ̀ fọba yẹn náà ni. Ó lè lo 2 years, ó lè lo 15 years, ó sì máa padà wá tẹríba fún ọba yẹn náà ni. Nítorí pé ọba ni ọba ń jẹ́. So at the end of the day, you are who you are. Ọlọ́run ti gbèjà ẹ, ẹni yẹn ti padà wá láti wá forí balẹ̀ fún ẹ náà ni. In that context, ó wá bẹ̀bẹ̀.
let it go. Kọ́lọ́run bá kó fi lè ṣínà even more oore fún wọn náà nítorí pé kíni tá bá ń gbàdúrà like I always tell people fún nǹkan kan ó yẹ ká máa dẹnu wa ká máa dojú wálẹ̀ so that a lè rí gbígbà àdúrà yẹn ká má bàa di ẹni tọ́lọ́run ń gbàdúrà ẹ̀ tán tó wá joyè abáramóore jẹ màá filẹ̀ síbẹ̀ for now. Thank you so much. Hello, sister. Thank you. Say a gbọ́ story yẹn àbí ká sáré go through it, run through it. I can gbọ́ story yẹn, but I can like deduce whatever the bone of contention is. All right. Bí pé bàbá tó ti fọmọ sílẹ̀ àti ìyá àtọmọ tó wá padà dé tó wá ń bẹ̀bẹ̀ tó fẹ́ gbọ́mọ, right? No, actually the girl ẹ jẹ́ kí n kò tẹ̀ nídìí kí n rí káyọ̀ kí n máa kà mọ́ obìnrin yẹn nígbà tí wọ́n jọ wà ní èwe wọ́n jọ ń lọ sí school so kò fi bẹ́ẹ̀ sí agbára but lady yẹn láti bow kí ọkùnrin yẹn lè lọ sí iléèwé so ìgbà tí bọ̀bọ́ yẹn wá kù díẹ̀ kó parí few months tó máa kúrò láti ṣe tán ó kúrò ní vicinity yẹn bọ̀ǹgbà tó máa kúrò ní vicinity yẹn lady yẹn wà nínú oyún àwọn family lady yẹn mọ̀ wípé ọmọ ẹni tí ọmọ àwọn ń fẹ́ lélẹ́yìí so àdéhùn tó wà láàrin wọn ni wípé tó bá ti kàwé tán tóun ti ń ṣiṣẹ́ òun á wá padà sí school so but story change ìgbà tí bọ̀bọ́ yẹn máa ṣe tán bọ̀bọ́ yẹn kúrò ní area yẹn ó wá padà pàdé obìnrin míì tóun àti ẹjọ abscond tán lọ sí ìlú òyìnbó so ìgbà tán dé ìlú òyìnbó nǹkan ò fi bẹ́ẹ̀ jọjú fún wọn lọ́hùn ọ̀nà ṣe kíní gan fún nígbà tó débẹ̀ so wọ́n láti tún deport ẹ̀ padà sí ilé after a lot of spiritual checks and all that wọ́n wá jẹ́ kó understand wípé èèyàn kan wà tó ti yan ẹlẹ́dàá ẹ̀ jẹ kó o lọ ṣàwárí ẹni yẹn kó o tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ òun àti ọmọ ẹ̀ so bọ̀bọ́ yẹn láti wá travel padà láti lọ wá obìnrin yẹn so ìgbà tó rí obìnrin according to the content ó sọ pé kò wà remorseful kò rí nírí pé nǹkan tóun ṣe yẹn ò dáa by living there for that long she understand tóun bímọ at his absence and all that so lẹ́yìn yẹn wá ní òun wà hot wípé ṣé crime ni fún òun láti fi ọ̀la tòun sílẹ̀ láti support ọkùnrin tóun rò bóyá ó fẹ́ràn òun but tí ò nífẹ̀ẹ́ òun so pé kí ni kò tẹ́ sọ pé kí ni kóun ṣe she just asked us is there any crime for her to have trusted the guy to have loved him and support him by sacrificing his own academy to his own. Àbára ẹ̀ máa ń sọ òyìnbó yẹn. Ṣé mo ṣáà ti mo summarize ẹ̀ better? Bẹ́ẹ̀ ni ó ti yé mi ẹ ṣé thank you so much. Okay, I will start by saying mo kí ẹ̀yin dáàdì mi mọ́mì mi I greet everybody. Ẹ káàárọ̀ ẹ káàsán okay àwa gan ti bọ́ sọ́sàn. So wọ́n á deport ẹ̀. That's number one. Wọ́n á deport ẹ̀. Because ṣe rí kò ń ṣe gbogbo orílẹ̀ èèyàn jẹ́ kó dẹ̀ lọ scot free. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ nídìí láti lanu wọn láti ṣépè or ṣàdúrà. Tó bá ṣe rere sí wọn rere máa bẹ. Tó bá cheat wọn wàá gba change. That one is that. Ṣé wá rí ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ti treat kìíní rí. I treat it I think when was that some days back. Pé under no circumstance ni èèyàn fi gbọ́dọ̀ deprive ọmọ from having access to the father or the father having access to the child. But for that lady, kó gbàgbé pé bóyá the guy is remorseful or not. Ṣé bóun náà ti rí sample pé ó gba change, right? Tó dẹ̀ ṣì máa gbà sí o. Lady yẹn dáríjì or kò dáríjì. Ó ṣì máa gbà sí. But for her to have a clear conscience. Kádùrá ẹ̀ dẹ̀ lè gbà. Ẹ̀yin máa ẹ dáríjì. Ẹ má jẹ́ ó gbà sí. Ó máa gbà sí, ṣẹ́rí sà. Àwọn orí kan wà. It's just natural. Àwọn orí kan wà. You don't treat them badly. Wàá gbà. Mi tí mọ bó ṣe fẹ́ mọ àdúrà gbà tó. Àdúrà ẹ̀ kàn máa jẹ́ kó reduce ni, but pé ò ní gbà yẹn wàá gbà.
but for the lady kádùrà tiẹ̀ náà lè gbà gbogbo nǹkan tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó lè rí gbà because ṣẹ́rí èṣù tí rí ayọ̀ èèyàn bá ń bọ̀ ìgbà yẹn ni èṣù máa gbé àwọn ìbínú kan tó máa fẹ́ dàbí pé èèyàn ò ní nídáríjì lọ́kàn èèyàn tó fi máa block oore èèyàn tó ń bọ̀ kí àdúrà tiẹ̀ náà lè gbà let her forgive him and let go. She should care less about his remorseful or is not remorseful. For him to have done what he did in the first place is not a good person. And it's not a crime. He have a good heart. Yes. It's not a crime for any... women, we love blindly. We love blindly. Àfàwa kankan tójú wa bá ti já báyìí táwa ti di gíran lọ́kàn wa máa ń le. Lọ́kàn wa máa ń le. Àwa náà ti ṣe silly things in the name of love in the past. But wọn bí ọkùnrin náà dá mọ́ láyé tá wà ń sìn wọn lè rírú ẹ̀ ṣe sí sàkání mi mọ́. Sàwọn náà lọ máa ń kọ́yàn tọ́kùn èèyàn bá wá le tán wọn lóbìnrin yẹn burú ó ti dàjẹ́. Ẹ̀yin ọkùnrin 25 ẹ̀ dáràn. So but for her kádùrà ẹ̀ lè gbà. You should just let go and just forget about him. Ẹ máa dáríjà àwọn ọkùnrin díẹ̀díẹ̀ ẹjọ́ tó lọ ẹ máa dáríjà àwọn ọkùnrin díẹ̀díẹ̀. Ó dá sá mo ti gbọ́ yín sá. So and for the sake of the child because Sherry nǹkan méjì ni mo máa fi ń wéra wọn parents àti ọmọ mo máa ń sọ fún àwọn èèyàn kan tó máa sọ yìí pé dádì àwọn ṣe àwọn mọ́mí àwọn ṣe àwọn wọn àtorí ẹ̀ wọn ò ní dáríjì wọn ò ní tọ́jú wọn máa ń sọ fún wọn máa ní Bible nígbà tí Bible sọ yìí pé ká bọ̀wọ̀ fún ìyá àti bàbá wa kí ọjọ́ wa kó lè pẹ́ láyé. There are so many interpretations to that verse. Lára bíbọ̀wọ̀ fún wọn ni taking care of them. And when the Bible said that there was no clause pé bàbá tó tọ́jú ẹ ìyá tó tọ́jú ẹ. At every cost you have to take care of your parents. If you don't do it ègún wà ńbẹ̀. No matter ìwà tí ìyá yẹn wù or ìwà tí bàbá yẹn wù ìwọ ṣe tiẹ̀ kí ọwọ́ ẹ mọ́ kégún má wà lórí ẹ̀. Tí Bible ò bá tiẹ̀ kọ ègún sílẹ̀ fún òbí tí ò tọ́jú ọmọ ẹ̀ there must definitely be a kind of curse náà fún parents tí ò tọ́jú ọmọ. Bí parents yẹn lẹ̀ pẹ̀lú Ọlọ́run kan jọ lọ máa handle ẹ̀. Ìwọ ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí ọmọ sí parents. The same thing applies to ọmọ àti either parent tí ò wà around. If you block that child from access to the father, you are depriving that child, not that man. Àwọn obìnrin tó máa fẹ́ fi ọmọ fi ṣe pàṣán fi ná bàbá. Máa ń sọ fún wọn pé lóòótọ́ ẹ rò pé ń punish bàbá, but ń punish ọmọ yẹn náà because role wà fún bàbá, role wà fún ìyá. Some of us play both roles financially. But what about psychologically and emotionally? You cannot play that role. A kàn ń gbìyànjú ni. You cannot. Àyè yẹn máa ń yọ sílẹ̀. And a fẹ́ jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ especially tó bá jẹ́ ọkùnrin kàn rí bí norm pé bó ṣe yẹ kó rí nìyẹn. Tí ò jẹ́ tá bá fẹ́ kí kinní yẹn stop. Ọmọ tí ó bá jáde nírú environment bẹ́ẹ̀ yẹn no presence of a father tóun náà bá dàgbà tó bá bímọ kò ní rí bíi pé ó compulsory fóun to be a presence in his child's life. A rí bíi pé nǹkan tó normal ni. And we don't want this to go on. We want it to stop. So there is no reason. You don't have to have anything to do with that man. Just clear your mind. Bóyá o máa ní kó máa lọ pàdé ọmọ ẹ̀ ń bì kan ni o. Just make an arrangement, but don't deprive that child of fatherly love. That's my own submission. Emma, I can waste time. Thanks for having me. Thank you so much. We appreciate you. God bless you, Madam. Thank you so much. Yeah, I want me Christ to work. Mike and Dodo. I want me Christ to rock. Ṣé wà ń bẹ̀ àbí ká ṣe máa gbé lọ. Àwa ń bẹ̀ o, Mike yìí náà ni. A ti ní Kí ni kọ́ mo gbé yín gòkè ni? fóònù tẹ́ fi ń ṣe live yìí lẹ máa fi gbé wa gòkè. Ok.
Okay. Tẹ́ bá lo fóònù míì kò ní máìkì yẹn ò ní jáde. Okay. Ẹ̀yin ẹ gbìyànjú ẹ̀wọ̀ ẹ rí i pé All right. bó ṣe rí nìyí. Ẹ ṣeun o. You come on. Gbogbo àwọn tó sọ̀rọ̀ náà ni wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ. Ṣé rí i? Kò sí nǹkan méjì bẹ́ẹ̀ ni tí ìwà ọ̀dàlẹ̀ bá ti wà nínú ẹ̀, ó ti wà nínú ẹ̀ náà ni. But the Bible says all things work together for those that fears the Lord. Tí tóbìnrin yẹn ṣé story ni àbẹ́ni yẹn ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ ni? Ó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àdẹ̀lẹ̀ máa tún ká àti gbọ́ wa. kàtẹ́ mi. Ohun tẹ́mi máa sọ ni pé you should just forgive completely. Ọ̀rọ̀ Jésù ní ìgbà mélòó ni tán bá ṣẹ̀ wá 77 times 7. Ibi tán máa dé wọ́n á débẹ̀. 77 times 7 lọ́nà. In a day bẹ́ẹ̀ ni àbí 70 times 7 dẹ̀ ni. Ìyẹn túmọ̀ sí pé ohun téèyàn bá ṣe fún wa ká má jẹ́ kó dùn wá ju bó ṣe yẹ lọ. Ọlọ́run mọ ìrìn àjò ẹ̀dá. Ṣé bá ń bímọ fúnra wọn? Ẹyọ̀kan náà ni. Ṣé ẹ rí mo ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tí èèyàn bá fi Ọlọ́run ṣáájú ó ṣeé ṣe èèyàn máa ń ṣe ẹsẹ̀ gbé. Ìgbà tán ń súnmọ́ra wọn ṣáà tí ì fẹ́ra wọn. Ìgbà tán jọ ń súnmọ́ra wọn yẹn kò sífẹ́ Ọlọ́run, kì í ṣèfẹ́ Ọlọ́run, ìwà ẹ̀ṣẹ̀ ni. And gbogbo ẹ̀ṣẹ̀ ló dẹ̀ ní consequence tiẹ̀. So ìyà tiẹ̀ ló jẹ yẹn. Ọkùnrin ti bí náà òbí tọ́lọ́run ti mú ìyà tiẹ̀ náà fún. Ìlú òyìnbó tó wá tó yẹ kó ti di ẹni gíga, bóyá the only shot fún nìyẹn láti di ẹni gíga láyé torí ìwà ọ̀dàlẹ̀ tóun náà wù, ó miss opportunity yẹn. Ọlọ́run nífẹ̀ẹ́ gan ló jẹ́ kán rí pé ó ti ṣẹ̀yàn kan. Tó bá lọ ọ̀dọ̀ àwọn wòlíì mi, wọ́n á kàn máa tún gba jẹun ni, á dẹ̀ máa jìyà yẹn lọ. Ọlọ́run really nífẹ̀ẹ́ kí ọ̀rọ̀ ayé kó lè ní ojútùú ni. But ohun tèmi rí tó burú bẹ̀ ni pé tó bá béèrè fún ìdáríjì tóbìnrin yẹn ò bá dáríjì, ó léwu fóbìnrin yẹn náà. Ṣé rí i? Àtẹni tí ó ṣẹ̀yàn àtẹni tá ṣẹ̀ ló máa ń ní ìfarapa nínú ìṣesí àwa ẹ̀dá síra wa. Tí Bíbélì sọ ó ní kí àwa kí ó kíyèsára ká má bàa jìyà bí arúfin. Ṣé you should be careful lest you are punished like a criminal or like an offender. So nígbà míì tí a bá jẹ́ kí emotions kó overwhelm wa lórí ẹni tó ṣẹ̀ wá, àwa gan máa tún fira wa sínú ìdè tí ó dẹ̀ ní jẹ́ kéèyàn rọ́nà lọ. The way I know it works is forgiveness is the ultimate nínú gbogbo nǹkan láyé. Ṣé rí téèyàn bá ṣì wà láyé kò síbi téèyàn ò lè dé. Bàbá mi máa ń pòwe kan pé tá a bá wà láyé tá a bá kú a máa jẹran tó jẹ erin lọ. Èmi fẹ́ kán wo ìṣẹ̀lẹ̀ yẹn gẹ́gẹ́ bíi pé ó ṣeé ṣe kán jọ rìnrìn àjò yẹn kẹ́mi ẹnìkan lọ sí àbí káwọn méjèèjì lọ sí. Ọlọ́run mọ̀ bó ṣe ń ṣiṣẹ́ and ìrìn àjò ẹ̀dá láyé ń gbà míì lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a máa ń fi ọwọ́ ara wa fa ìrìn àjò wa sẹ́yìn ju bó ti tọ́ ju bó ti yẹ lọ. Now bóyá oyún tán níyẹn ń gbà yẹn lòun fi dá ara wọn dúró táwọn rò pé àwọn ń ṣe ọkùnrin yẹn ní favour, which is not, because oyún kọ́ ló yẹ kó kàn ní ọ̀rọ̀ wọn gbà yẹn. And ìgbésẹ̀ tí ọkùnrin yẹn gbé tó bá yẹ pé wọ́n lóyún fún un àbí irú nǹkan yẹn ò ṣẹlẹ̀, àwọn ò ní rí ìdádúró and wọ́n lè eventually wá mọ̀ pé ọkùnrin gan kọ́ ni the right person for me. Ó lè jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bó ṣe já wọn kulẹ̀ yẹn ni Ọlọ́run ló fi ṣe ìpínyà ohun tó tún lè mú ẹ̀mí wọn lọ. I want her to see it that way. Ṣé ẹ̀rọ Ọlọ́run wa yìí ọba ṣe kan má kù ni ọ̀nà ẹ̀ gbogbo èèyàn ò lè mọ̀. Àwọn tó bá súnmọ́ Ọlọ́run nìkan ló máa ń fi àwọn ìjìnlẹ̀ àti àṣírí yẹn hàn. But nígbà míì
we just carry unnecessary burden in our heart lórí pé èèyàn ṣẹ̀ mí àbí èèyàn dá mi lóró àbí èèyàn ṣe báyìí fún mi ní dáríjì. Èmi tí mò ń sọ̀rọ̀ fún yín yìí lórí pé mo gbé èèyàn sọ́kàn pé èèyàn yẹn ṣẹ̀ mí, ó fẹ́ rán mi gan lọ sọ́run kíyè mi tó sọ pé Olúwa mo dẹ̀ ń sìn ẹ́, kí ló dé tí irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Lẹ̀mí Ọlọ́run ṣẹ̀ wá ṣí mi níyè. Ṣe rí nígbà tí mo let go báyìí, ọ̀nà ṣí fún mi ni, and I have my peace. So ó ti ṣe tiẹ̀ nìyẹn. Ìwọ let go kó jẹ́ kọ́lọ́run wá ṣe ètò dára nínú ayé títí ẹ̀. Ṣé ẹ mọ̀ now, okùn kan tó ti wá so wọ́n pọ̀ tó jẹ́ ọmọ. So wọ́n gbọ́dọ̀ put that into consideration. Ọlọ́run ló ní ẹ̀san o. Kò sí ohun téèyàn lè ṣe fún wa láyé yìí tá a bá jẹ́ kọ́lọ́run kó gbẹ̀san yẹn kó fully, àwa gan a lè ní àlàáfíà. So I would just advise her to let it go. Kó dáríjì, kó move on with her life, and kó wá wo ohun tí Ọlọ́run máa ṣe. And eléyìí ń sọ̀rọ̀ pé bóyá gender or gender, kò sẹ́ni tí ò lè ṣe. Ọkùnrin ń dalẹ̀, obìnrin ń dalẹ̀, èèyàn ní gbogbo wa. Ìgbà tọ́lọ́run máa sọ, Genesis chapter 6 verse 6, ó ní inú Ọlọ́run bàjẹ́ nítorí tó dá ènìyàn ní àwòrán rẹ̀, ó sì dùn dọ́kàn gidigidi. Ènìyàn ló pé, kì í ṣe ọkùnrin ló pé o, torí orí ọkùnrin la máa ń di gbogbo ẹ̀ lé. Èèyàn àtọkùnrin àtobìnrin, èèyàn ló pé. So bó ṣe wà nìyẹn. Obìnrin ló fún ọkùnrin ní ápù jẹ, kìkì lọkùnrin náà jẹ́ fún oníjẹkújẹ. So èyí méjèèjì lẹ́jọ́ ṣe. Gbàdọ́ Ọlọ́run máa bí ìyàwó tó fún mi nì, ibi tí wàhálà àwọn èèyàn ti bẹ̀rẹ̀ nìyẹn. A kì í fẹ́ hold on to our responsibility, àbí báwo ni kí n ṣe lo ọ̀rọ̀ yẹn, pé ní téèyàn bá ṣe kó wà accountability. So ó wá ń sọ fọ́lọ́run pé ṣe bí ìyàwó tó fún mi náà ni. Kò kọ ìyàwó yẹn lẹ̀, ó padà mú ìyàwó yẹn, wọ́n padà jọ mọ́nà wọn pọ̀ náà ni o. So kò yẹ ká máa point finger báwọn ọkùnrin ṣe ń ṣe nìyẹn, báwọn obìnrin ṣe ń ṣe nìyẹn. Kò sẹ́ni tí kì í ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tí kò lè ṣàìṣe bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ a fi ń kẹ́kọ̀ọ́ ni. Whichever way, àwa náà ti mẹ́nìkan bínú rí, àwa náà ti ṣe ẹnìkan rí. But the ultimate lesson there is that move on, forgive and move on, so that you also will get ahead on time. Ìyẹn ló jẹ́ ultimate goal tó wà ń bẹ̀ tó ń gbọ́dọ̀ wò. Ṣóun ló ní kán deport ẹ̀ wálé ni? Òun kọ́ náà. So definitely ó ti mọ̀ pé Ọlọ́run ti ń gbèjà òun nìyẹn. Ó wá wà remorseful, kò wá wà remorseful, wàhálà àti ẹ̀ nìyẹn. Ok, wọ́n ní wá bẹ́ẹ̀ o, má bínú, dẹ̀ dáríjì mí o, kò yẹ kó le tó yẹn. Mo ti dáríjì ẹ, máa bá tiẹ̀ lọ. Let me tell you, tóun ò bá apologize sincerely, ìyà yẹn máa jẹ́ lọ. That's one thing I want us to know. But the only thing fún wọ tí wọ́n hurt ni wípé let your mind be clear pé wẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́ mi ṣì wà. Àwa náà ṣì rèé, Ọlọ́run sì ń ṣe bẹ̀bẹ̀. Move on with your life. Ohun tó ṣe tí ò wà remorseful yẹn yóò pẹ́ lórí ìyà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Yẹ́rí, Ọlọ́run kẹ̀dẹ̀rẹ́ kì í lé èèyàn kó tó mú èèyàn. Ìbò náà rù wá láti ibẹ̀. Ó bá lọ South Africa gan, wọ́n sì máa deport ẹ̀. Kì í ṣe pé ẹnìkan kò ní ìdá fi pè rán. Tó bá ní kó apologize, tó apologize sincerely, ìwọ nìyà máa jẹ. Ọlọ́run ló ń ṣèdájọ́ lọ́wọ́. Dádì, àwọn ọkùnrin ò sọ̀rọ̀ ń sìn yìí o. Ṣóbìnrin ló dẹ̀ tún sọ nǹkan tí dádì ń sọ yẹn. That is why God says vengeance is mine. Ìdí tọ́lọ́run ṣe sọ nìyẹn pé èmi ní ẹ̀san. Bàbá ń sọ̀rọ̀ lọ́wọ́ ni wọ́n dẹ̀ pín ọ̀rọ̀ yẹn bí tó yẹ kó pín sí wọn pín dáadáa. Tí a bá jẹ́ kí Ọlọ́run kó san ẹ̀san nínú ayé, a rí i pé àlàáfíà gan máa tó àwa gan lọ́wọ́. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa rò pé ó yẹ kí ìyà jẹ ní jù báyìí lọ. Iná tó ń rà lábẹ́ gan kò lè sọ síta. Kò lè sọ síta, but àwa máa fẹ́ pé ó yẹ kí ṣẹ́rọ́ Ọlọ́run ó ní sùúrù rẹ̀, ó ní bí ọ̀run ti jìnnà sílẹ̀, ó ní sùúrù Ọlọ́run ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tún sọ gan nínú ìwé Sáàmù bí kan ní tó bá ń rí ẹlẹ́ṣẹ̀ tàbí èèyàn búburú tí ọ̀nà ẹ̀ bá ń da, tí gbogbo ó ní má jowú ẹ o. Tó bá ó ní torí pé bí ọ̀nà ẹ̀ ṣe ń da, ó ní bẹ́ẹ̀ ni ìparun rẹ̀ yóò ṣe dé kánkán.
So sometimes Ọlọ́run máa ń fún àwọn èèyàn burúkú àwọn ẹni bí ní long rope kódà àwọn gan lẹ́mí wọ́n máa ń gùn jù nú ayé. Bàbá mi Christ the Rock. Bóyá wọ́n á lè yí padà. Bàbá mi Christ the Rock. Yes ma. Ọjọ́ kan wà nínú Sunday school ní church mi. Mo wá kà á mi mọ̀ bóyá nínú Bíbélì ló wà. Wọ́n ní alábòsí ń ṣe rere, alábòsí ń bímọ. Ìjọ́ tí mo rí kinní yẹn nínú kinní mi mọ̀ bóyá nínú Bible náà ti yọ jáde àbí kinní nínú kinní Sunday school manual yẹn. Lọ́jọ́ yẹn ni mo tún ní ìbẹ̀rù Ọlọ́run sí wípé torí pé òun ṣe dáadáa nínú ayé ìyẹn ò mí ní pé your life or the lifestyle you are living you are right with God. Ṣé ọ̀gá ṣe mọ̀ pé nǹkan táwa àwọn kan máa ń believe nìyẹn pé tó bá ti ṣe dáadáa á jẹ́ pé o ò sin Ọlọ́run tó Ọlọ́run kò sí lẹ́yìn ẹ̀. Ṣé mọ̀ pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni bí fi máa ń parun nìyẹn because wọ́n máa rò pé àbáwọn ṣe ń ṣe ọ̀nà àwọn ṣàṣì ń dán owó ṣe ń wọlé business àwọn ń lọ déédéé wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo àwọn nǹkan yẹn kọ́ ló ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Kò jẹ́ èèyàn burúkú kò jẹ́ èèyàn bí tó bá ní business strategy tó mọ̀nà bá ṣe ń ṣiṣẹ́ tó yọ̀lẹ̀ iṣẹ́ máa lọ síwájú. It has nothing to do with your relation with God or with other people but ìgbà tí ìdájọ́ yẹn bá máa dé everything ló máa collapse. So òun ló fi jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ọ̀tọ̀ ni kéèyàn mọṣẹ́ ṣe kó ní akíkanjú ọ̀tọ̀ ni wọ́n yàtọ̀ síra wọn. So what are we saying here ni wípé fún wọ́n tó wà at the receiving end tí wọ́n hurt the ultimate thing for you to do is to forgive for your own peace and for your own sanity. Ẹ wo nígbà tí Jésù sọ wípé 70 times 7 that's 400 and something times lójúmọ́ ìgbà tí mo ṣe calculation mo ní pé tí ìbá yìí pé èèyàn ya wèrè ta ló máa wá ṣẹ̀ mí ní 400 times lójúmọ́. Now but ìtumọ̀ ọ̀rọ̀ yẹn gangan nìyí téèyàn bá ṣẹ̀yìn kíkì tẹ́ bá rí ẹni yẹn inú á bí yín anytime tẹ́ bá gbọ́ orúkọ ẹni yẹn because ibi tó ṣẹ̀yìn yẹn lọ́kàn yín máa lọ ẹ̀jẹ̀ yín á túnú sókè inú á bí yín bí ìgbà tán gúnyàn lábẹ́rẹ́ ni. So it's for your own healing but the thing ni pé èṣù ló ń ràn yàn létí yẹn ẹ wá máa lágbájá máa win lottery ó ṣe jẹ́ nìyẹn ló máa win lottery inú á tún bí yín. But the thing ni wípé tẹ́ bá yẹ pé ti dáríjì níṣẹ́ tẹ́yìn fi máa rò pé kò yẹ kí nǹkan dáadáa ṣẹlẹ̀ sí yẹn àbí tún máa bí pé ó yẹ kí ìyà jẹ yẹn ẹ kàn well I thank God for him ó make it it's okay it's for your own good ní ọkàn tí yín ò ní ru sókè inú ò ní bí yín because ṣẹ́rí the more tí ọkàn wa bá ṣe ń ru sókè là ń damage àgọ́ ara wa medically wọ́n pe kinní kan ní adrenaline tínú bá bíyàn àbí tí ẹ̀rù bá ń bàyàn kíní yẹn máa ń bí chemical ni fúnyàn láti lè react fast bóyá ẹ̀rù báyẹn fẹ́ sáré sí ó máa fúnyàn ẹ wo bí olóyún á sáré ńgbà tó bá wà nínú ìṣòro kíní yẹn ó máa ń múyàn act fast ni but tó bá bọ́ sínú ẹ̀jẹ̀ yín tí ò sí energy ẹ̀ lo energy yẹn fún anything tó kàn jẹ́ pé inú lásán lẹ fi bí tó remain tí ò burn nínú ẹ̀jẹ̀ yín yẹn òun ló máa ń fa blood pressure in most cases. So fún sanity wa lọ́lọ́run náà fi sọ wípé téèyàn bá ti ṣẹ̀ dáríjì kó move on tiẹ̀ má jẹ́ ó fi tiẹ̀ dá àìsàn sí ẹ lára níṣẹ́ tẹ́jẹ̀ fi máa rí sínú fi máa bí ẹ yẹn just move on and be at your own peace ó jẹ́ kí Ọlọ́run kó sẹ̀nsẹ̀ fún nígbà tí àkókò bá tó. So ẹni yẹn ó dáríjì ó wà remorseful kò wà remorseful kó jọ máa bá tiẹ̀ lọ ó ti ṣe worst ẹ̀ tó lè ṣe nìyẹn. Now kò lè gbé ẹ̀tàn kan wá síwájú arábìnrin yẹn mọ́ sí kó jẹ lọ mọ́ ó ti mọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́tàn. So even tó bá sọ pé mò ń kó 100,000 bọ̀ fún ọmọ ẹ lọ́la kò ní fọkàn sí ó dìgbò bá tó kó dé ó ti mọ̀ sí ẹlẹ́tàn ènìyàn. So ọ̀rọ̀ yẹn kò ní jọ lójúmọ́ and òun náà lè fi wà in peace in good harmony òun náà lè fi lè move on pẹ̀lú life tó tẹ̀ bá ń bínú gbà míì ṣe mọ̀ pé ire yẹn dẹ̀ máa kọjá wájú èèyàn sí èèyàn ní rí ibi ìbínú yẹn ẹni tó hurt yẹn lọ́kàn máa wà so máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó miss blessing ẹ̀ in most cases béṣù dẹ̀ ṣe máa ń tẹ́ṣù dẹ̀ fẹ́ nìyẹn he wants you to dwell on the person that hurt you so that you will not reach your own goal you will not reach your own blessing ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ wa púpọ̀ púpọ̀ ní ọdún mẹ́bàá ti tọrọ dárí ìwé ká dárí jù jẹ́ kan move on
so Ọlọ́run kó ṣàánú wa. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you so much, Baba mi Christ the Rock. God bless you. Ẹ̀yà ìgbà gbẹ́rù out of the motherly and motherly advice. Oya, grandma, Mike ti dọ́dọ̀ yín. Network yín yá jẹ́ ká pé network yín gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó jẹ́ ká gbọ́ sọ́mì sí yín o. Ó máa gbọ́ àdúrà tí ẹni mò ń gbà. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Mo ń gbọ́ yín mà. Àdúrà ni mò ń gbà torí mo ẹ̀ṣẹ̀ wọlé padà ni mo ń drive, so mo á ń gbà ládùúrà pé kò gbọ́dọ̀ kàn mí before tí màá fi délé. So mo á délé, mo jókòó sálẹ̀ mi tí ìgùnkè, so ó yẹ kí network yẹn sì gbọ́ ọ̀rọ̀. Ó máa gbọ́. Ẹ wo, mo kí gbogbo ilé ẹ kúrọ̀lẹ́ àtàwọn tó ti sọ̀rọ̀ àtàwọn gbogbo ẹ̀ pátápátá ni mo enjoy, with the exception of the time the network ń ṣe pálapàla. Sherry, like ó dàbí pé Christ the Rock lọ́sọ̀ọ̀sìn, it's not about gender but it's about us humans èèyàn, and sincerely speaking we are limited. A lè ṣe the 100% ń tọ́lọ́run fẹ́ ká ṣe, because táwa bá sọ pé a fẹ́ ṣe dáadáa, àwọn tó lè mú wa kọsẹ̀ wà ń bẹ̀. A máa ń pòwe kan wá ní tó bá sọ pé ò ṣe ògùn kà mọ́, àwọn tí ò ní sinmi wọn ò ní jẹ́ kó sinmi. Wọn ò ní jẹ́ kó sinmi, that kind of a thing. Ìdí ẹ̀ tá a fi gbọ́dọ̀ careful nìyẹn. Mo ti ń ṣe dáadáa, òun láti careful because a ti ṣe ìkà kò pẹ́ rárá. It doesn't take any time to ṣe ìkà. To ṣe dáadáa ló pẹ́ tó jẹ́ pé wàá máa rò ó kó tó n tó da òun fẹ́ kán ṣe wọn. Having said that, ṣe rí àwọn Yorùbá sọ pé gbogbo ibi tí ọmọ bá ti wọ̀ òkúta wọbẹ̀. Relationship tí ọmọ bá ti wọ̀, whether wọ́n ṣe dáadáa o, whether wọ́n ṣe dáadáa o láti ìbẹ̀rẹ̀ wá, whether ọkùnrin yẹn cheat o, whether obìnrin ni yẹn náà cheat o, whatever, tí ọmọ bá fi lè wọ àárín yẹn, òkúta ti wọnú iṣẹ́ yẹn. Whatever bad mind, whatever vengeance tó fẹ́ take, o gbọ́dọ̀ take ẹ̀ nítorí ọmọ tó ti wà ń bẹ̀ yẹn. And let us all learn. Ìṣẹ́ kì í dédé ṣẹ́, ó ní ohun tọ́lọ́run fẹ́ kó lúkálukú wá kọ́ tí ìdojúkọ bá dé. If we are overlooking that, if we are not taking it, wípé ohun tọ́lọ́run fẹ́ kí n kọjá nínú ẹ̀ nìyí, we are just wasting our time. A kàn máa gbé ẹ̀jẹ̀ ara wa gbóná from time to time ni. Relationship, àbáṣepọ̀ tí ọmọ bá ti wọ̀, whether by mistake o, whether intentional o, whether kinní kan ni o, òkúta ti wọ̀, kò sí ohun tọkùnrin yẹn lè ṣe fún yàn. Ńṣe ló máa bí Ọlọ́run kó fún ẹ lóore ọ̀fẹ́ láti gbà á mọ́ra. Ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí àwọn ọmọ yẹn ló ṣe jìyà yẹn o. Ó ṣeé ṣe kó jẹ́ nítorí àwọn ọmọ tó wà láàrin yín ló níyà yẹn ṣe dé bẹ́ẹ̀. Kọjọ́ iwájú àwọn ọmọ ẹ bá lè dára, káwọn ọmọ ẹ bá lè ní ipò, kórúkọ àwọn ọmọ ẹ kó lè gun òkè, kálàáfíà bá lè bá ìwọ àtàwọn ọmọ. Ó ṣeé ṣe, ó possible bẹ́ẹ̀. So extremity tá máa ń gbé dé tóbìnrin míì máa sọ pé òun á ṣe ṣégè fún, kò sí bó ṣe lè pa ààlà láàrin bàbá àti ọmọ. Gbàgbé. I am talking from experience. Ó dẹ̀ dàbí pé mọ́mí Jesus sọ nǹkan kan lẹ́ẹ̀kan náà tó jọ. Tó o bá ní kọ́mọ yẹn máa mọ bàbá ẹ̀, tó o bá deprive ẹ̀ of relationship with the father, tó bá dọjọ́ iwájú ìwọ ló máa jẹ̀bi. Bẹ́ẹ̀ ni, wàá jẹ̀bi ṣá ni. Because ọmọ yẹn á sọ pé aláṣejù ni ẹ́. Mo dẹ̀ ti wò sùn ẹ̀, mo ti farabalẹ̀ study situation kan. Tí bàbá bá ṣe ọmọ, wọ́n ní bó ṣe máa ń yanjú ẹ̀, pàápàá ọmọbìnrin àti bàbá ẹ̀. Ṣùgbọ́n tí ìyá bá ṣe àwọn ọmọ. Thank you.
ṣùgbọ́n tí ìyá bá ṣe àwọn ọmọ, it takes time for those children to forgive the mother. Bóyá nítorí pé òun ló gbé wọn sínú tó yẹ kó mọ the do's and don'ts ni mi mọ̀ díẹ̀. But sincerely speaking, at the end of the day, tí obìnrin yẹn ò bá ṣọ́ra, á jẹ̀bi àwọn ọmọ yẹn. Ìyàwó ló wà lọ́wọ́ ẹ̀, sanwó ni wọ́n ní tó fẹ́ san padà, ò tó bẹ́ẹ̀, ò lè san. Ó ṣe fílẹ̀ pátápátá fọ́lọ́run kọ́lọ́run kó yanjú àárín yẹn. In fact, èmi máa ń sọ fún àwọn ọmọ mi tán bá sọ pé kinní kan, máa ń sọ pé kò sí nǹkan kan tó ṣe. I don't need to bother you with ohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti bàbá yín. No. Even when they are now adults, tó lúkálùkù wọn, èyí tó ti marry inú wọn, èyí tó ṣẹ̀ fẹ́ marry. Ẹnujọ́ mẹ́ta yìí mo rò pé mo sọ lórí platform maybe middle of last year ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe voice note, mo sọ fún wọn ibi báyìí lẹ ti jáde, báyìí ni background yín ṣe rí lọ́dọ̀ bàbá yín, báyìí ni background tèmi gangan fúnra mi tí mo jẹ́ ìyá yín, báyìí ló ṣe rí. By the time tí máa fi sọ gbogbo kinní wọ̀nyẹn in a voice note, èyí tó get back sí mi, èyí tó sọ fún mi pé thank you very much mommy for letting us know this about us, èyí tó dẹ̀ sọ fún mi pé mo need therapy, ó sọ fún mi nínú wọn, mo ní mi need any therapy, I'd gone through that and it's behind me, and that's the truth. Mo ti sọ sẹ́yìn. You have just did the analysis. Analysis here, and with what you just said now, ó ti jẹyọ. Ẹni tó sọ pé ní therapy ó yẹ kẹ́ ti mọ̀. Ṣe mọ̀, mo dìídì sọ fún ni, I've gone past that one. Ìgbà tó sọ fún mi pé ẹ ní therapy, mo ní mi need any therapy látọdún àìmọye ọdún. So mo ẹ̀ṣẹ̀ fẹ́ lọ fún therapy kankan sí, mo ti fúnra mi therapy, Ọlọ́run fúnra ẹ̀ kò dẹ̀ dáwọ́ iṣẹ́ rere dúró nínú ayé mi àtẹ̀yìn náà. So kí ló tún fẹ́ kù? Kàkà bẹ́ẹ̀ nígbà tó di pé ó dàgbà tó lọ síbi tí àgbà ń rè, èmi náà ní tébù tèmi, mo múra mo jó. Ìyàwó méjì náà fẹ́ lé mi, and we started together as a young engineer. Kò kàn mí, ìgbé ayé tó fẹ́ gbé nìyẹn, ó dẹ̀ ti gbé. At the end of the day, àwọn ọmọ rí wípé it wasn't really my fault. That's it. They saw it. Because in fact, me tiẹ̀ lè stop wọn from going to their father or talking to their father. Kàkà bẹ́ẹ̀ mo máa encourage wọn láti bá bàbá wọn sọ̀rọ̀ ni. So I'm going to appeal to this lady. Mi ò mọ̀, òun náà dẹ̀ ti gbóhùn àwọn tó ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, a lè ṣe ká má ṣera wa. Olúkálùkù ló ní intent ẹ̀. I said it yesterday. Christ the rock láwọn kì í ṣolè, kì í ṣolè. Gbogbo wa gẹ́gẹ́ bí ènìyàn, ó ní intent ọ̀tọ̀ọ̀tọ̀ tá a ní tá a fi ń lọ ṣègbéyàwó. Ìkọ̀ọ̀kan lè dájú kejì lọ ni. Gbogbo wa pátápátá la ní hidden agenda, no matter how little it is. Bá ṣe wá ló wá kù. Auntie, whether you are listening to us or not, please forgive him completely so that ọ̀nà tiẹ̀ náà á là. Ṣẹ̀rí, ẹ má jẹ́ ká tanra wa. Kò sí, when you are recounting situations like this, á sún ẹ débi ẹkún, á sún ẹ débi kómijé bọ́ lójú ẹ. But tó bá ń rò wípé Ọlọ́run dẹ́ ẹ láre, ọmọ tó o bí fún kò kú, mo ní ọ̀rẹ́ Muslim kan, Alájà, she's a doctor, a máa sọ fún ẹ pé jẹ́ ká sin Ọlọ́run látara alágbájá. Àwọn obìnrin a gbọ́dọ̀ máa sin Ọlọ́run lára àwọn ọkọ wa. Ọkùnrin o gbọ́dọ̀ sin Ọlọ́run lára àwọn ìyàwó wa. Ṣé wá rí àwọn ọmọ tá à ń bí, àwọn ọmọ wa tọ́lọ́run fún wa yìí, wọ́n mọ̀ wá jura wa lọ. Wọ́n dẹ̀ mọ ibi tí gbogbo nǹkan fì sí. So tó bá wá fẹ́ play God in their lives, kò fẹ́ sọ pé dáàdì yín ṣẹ̀ mí, dáàdì. Sisi Kẹ́hìndé kan báyìí, mi ì rántí orúkọ ẹ̀. Kẹ́hìndé Bánkọ́lé, ó ti act play yìí. Wọ́n act play yìí. School, in fact, bó ṣe rí gangan lẹ ṣe narrate yìí. Ìgbà tó yá,
bàbá yẹn get to know páwọn ọmọ òun ó ń lọ ṣe kò sóríṣiríṣi iṣẹ́ tí ò ń ṣe, ó ń fọṣọ, ó ń nulé, ó ń ṣe gbogbo ẹ̀ káàkiri chores ló ń ṣe. At the end of the day ó tún wá lọ bá wọn serve èèyàn kan tó jẹ́ caterer ń lọ bá wọn serve ibi tí ọkọ tó jùúlẹ̀ tó abandon ẹ̀ pẹ̀lú gbogbo bó ṣe kówó ilé fún tó owó school fún pé kó lọ fi kàwé tó wá spot ẹ̀ pé alágbájá rèé. Ó dẹ̀ ráwọn ọmọ méjì yẹn ó rí àwọ̀ ẹ̀ lára wọn bó ṣe dì tó padà sínú ayé àwọn ọmọ yẹn ni. You can't believe it. Àwọn ọmọ gbé fóònù tí ìyá wọn rà fún wọn wọ́n gbé tìṣẹ́gbẹ̀ẹ́ tí bàbá wọn rà ni wọ́n ń lò. Ìyá bá fi bínú gba fóònù lọ́wọ́ wọn láyé I've been struggling, I've been kinní kan, ó sunkún àwọn ọmọ yẹn ò yield. Títí ó fi di wípé ó dì tó gbé wọn jáde, ó lọ ra nǹkan fún wọn, ó ra gbá ó ràwó fún wọn. Bàbá làwọn ọmọ tẹ̀lé o. At the end of the day ó wá padà wá bẹ̀bẹ̀. It's a very nice movie. Go and watch it. But it's beautiful. Ó padà wá bẹ̀bẹ̀. Ọkùnrin náà wá yọ, ó wá padà àtòun àtàwọn ọmọ àti ìyá wọn ó wá kó wọn lọ sílùú òyìnbó. Gbogbo nǹkan kọ́ ni ìjà ló máa ń solve. Sùúrù pàápàá tó ń sọ pé sùúrù ẹni bá ní sùúrù nǹkan tó ní ayé ò lè gbà lọ́wọ́ ẹ̀. Ó lóhun gbogbo sùúrù ń ṣiṣẹ́ ìrírí bí Bíbélì ṣe sọ nìyẹn. Sùúrù ó máa ń ṣiṣẹ́ ìrírí, experience ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ mi tán bá wò tán bá lọ tán bá bọ̀ sí wọn ní mọ́mì kinní kan. In fact àwọn kì í fẹ́ sọ̀rọ̀ bàbá wọn kì í fẹ́ sọ. So kò dẹ̀ sí bá ṣe máa sọ tó bá dé á dùn wá because at the time we needed that support it was not there. But tó bá fi wà ń wára yẹn tó bá fi hùwà sí wàá bá jẹ nínú ìyá ẹ̀. Ó better kó let the sleeping dog lie kó dẹ̀ bójú táwọn ọmọ ẹ̀ kó máa fàdúrà ran àwọn ọmọ ẹ̀ lọ́wọ́. Má bà bàbá wọn jẹ́ lójú wọn. Má sọ fún wọn pé bàbá yín ó ṣọ́rí lọ bíi kinní kan, ó ṣe kinní kan bíi kinní kan. They will sort it out. Ò dẹ̀ ní síbẹ̀. Wọ́n á wá fi ẹ́ sàárín. Wọ́n á wá ṣẹ́ ẹ ládàá dáadáa. Bí tọ́lọ́run tú àwọn obìnrin sí nìyẹn. Ìgbéyàwó àbí relationship tí ọmọ bá ti wọ̀ òkúta wọ̀ ìwọ̀nba ló lè ṣe gẹ́gẹ́ bí obìnrin. Ìwọ̀nba òun ló lè ṣe gẹ́gẹ́ bí obìnrin. When you talk about all of it, a lot of men too, they do it. A lè ṣe ká sọ tóbìnrin ká má sọ tọkùnrin. I'm sorry, all apologies to the men on this platform. A lot of men, when they have access to the children, wọ́n blackmail ìyá wọn, all because they did not get what they wanted from the woman or what they wished the woman. Wọ́n blackmail ìyá wọn burúkú wọ́n bà ìyá yẹn, wọ́n bàjẹ́ fáwọn ọmọ. Ìwọ tó ń ṣe bẹ́ẹ̀ tó indulge in it. Ìyá ẹ̀ wò bí àṣà Ìjẹ̀bú fọ́tò wọn rèé. Fọ́tò wọn òun rèé o. Máa ṣe lọ. Ìjọ́ táwọn ọmọ yẹn bá máa kọ̀yìn sí ẹ, eré ló máa pè é. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àárín ẹ̀yin méjèèjì ni ẹ jẹ́ kó wà. Keep the wahala, keep the dirty things between the two of you. I talked about my own. After 34 years, lọ́kọ mi ṣẹ̀ṣẹ̀ rántí pé ó yẹ kóun ṣe divorce formally. After 34. Nínú nǹkan tó dẹ̀ gbé wá fún mi, wọ́n gbé mi lọ́kọ̀tì ni èmi mo kàn gbá suit or summons mo kàn jùlẹ̀ ni. Àwọn ọmọ tó wà nílé wọn sọ pé mommy, you didn't read what was brought for you. Mo ní kí náà gbé wá fún mi. My husband denied ọmọ 5 tó wà láàrin wa. Pé kò sí. Whether òun ló kọ́ o, whether ìyàwó tuntun tán gbé sílé tó fẹ́ jogún tóun náà fẹ́ di madam, bóyá òun ló ṣe o. Àwọn ọmọ yẹn kàn call attention mi sí ni mo bá wò mo ní pé kò sí ọmọ láàrin wa rárá. You can imagine àwọn ọmọ tó ti gbéyàwó, adult children.
You see, a lot of times when I sit down and see the way things are now, mo kàn máa ń rẹ́rìn-ín ni. Ọlọ́run fi mí sí ipò àti rẹ́rìn-ín because mo ti ronú jinlẹ̀, mo ti sunkún, mo ti bara jẹ́, mo ti ṣe everything. Ọlọ́run wá gbẹ ó nu omijé yẹn nù. Bí ṣe sọ fún àwọn ọmọ báyìí pé mo gba love letter látọ̀dọ̀ daddy yín, they were surprised. Bí ṣe sọ ni mo ṣe sọ yìí. They were surprised pé ẹ gba love letter, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní sọ pé kò sọmọ láàrin wa. Bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀kò nìyẹn pé what? Nọ́ba ní kíkan náà wọ́n gba lẹ́tà yẹn kó sẹ̀ǹdẹ̀ sáwọn. I'm just telling you the extreme that some men can go. Òótọ́ lọ́wọ́ obìnrin nú torí ẹni tó wà nílé fẹ́ jogún. Mi ò ní bẹ́ẹ̀ ní bọ́dì du ogún kankan. Tọ́lọ́mbá ni mo máa kọ́lé máa kọ́ kí n tó kú. Tọ́lọ́mbá ni máa ṣe dáadáa mo máa ṣe àkọọ́lẹ̀ ò lè tà sí. The bottom line is kọ́kàn mi balẹ̀ kí n má ní òkú èèyàn lọ́rùn. At the end of the day, wọ́n ní kán gba lọ́ọ̀yà fún mi. Wọ́n gba lọ́ọ̀yà fún mi 300,000 on the spot ni mo san lọ́wọ́ ara mi. So tóbìnrin mi ò bá láṣọ lọ́rùn, tí ò ní latest bàtà, tí ò ní latest gèlè lọ́rùn, tí ò ní latest gold lọ́rùn, ìyá ti jẹ́. Ẹ lọ wo sàlẹ̀, ẹ lọ wo ibi tó ti ń bọ̀. Ìyá ọmọ ni. Tó máa sọ pé ìyá ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Aṣáṣe gbogbo kinní wọ̀nyẹn, gbogbo nǹkan tí mo kọ, táwọn kọ, tèmi tí lọ́ọ̀yà mi counter tá gbé dé court, ìgbà tá máa dé court, ọkọ mi fúnra ẹ̀, nígbà tán pé ṣé òun ló fẹjọ́ sùn, fúnra ara ẹ̀ ló bọ́ sínú dock. Do you know this woman? Only yes, she's my wife. We got married, okay, date. Do you have any children? Only yes. Ló bá bẹ̀rẹ̀ sí ní kàlẹ́ yọ kọ̀ọ̀kan. Lágbájá, date by. Tàmọ̀dù, date by. Kinní kan, date by. Kinní kan. She even has twins for me. Ó dẹ̀ dárúkọ date wọn. Adájọ́ wò fẹ́rẹ́ báyìí pé this one you are presenting to me, ó yàtọ̀ sí tó wà níwájú mi tẹ́ ẹ gbé wá fún mi. Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà ẹ̀ dìde. Lóní it's because they are adults. Judge ṣe pariwo ni pé because they are adults, does that make them not the children of their father? Fúnra rẹ̀ ń bẹ̀. Gbogbo nǹkan náà kọ fún tán ni kó mú dání gẹ́gẹ́ bí ọkùnrin kó lè rántí, kò sí kankan nú ẹ̀ tó rántí. Gbogbo nǹkan tèmi sọ pé ó ṣe fún mi, fúnra ẹ̀ ló tún fẹnu ara ẹ̀ sọ lẹ́yìn tán ti deny ìtàn. Kí ni mo fẹ́ sọ ń bẹ̀? Tí Ọlọ́run bá ń gbèjà yan, èèyàn tún gbọ́dọ̀ gbèjà ara ẹ̀ mọ́. By the time tèmi máa fi sọ̀rọ̀, anybody could be listening to me. Ó ti dé stage tó yẹ pé we need to talk to ourselves. Ẹ fìjálẹ̀ fọlọ́run, kẹ́ fọwọ́ lẹ́rán, move on in life. Find some extra things to do to take your mind away from those dirty days. They were dirty days. Kò dẹ̀ sẹ́ni tó máa wà tí ò ní rírú ẹ̀. So please endeavour to enhance your status. Tó o bá kí ń ṣe full time iṣẹ́ tẹ́lẹ̀ nítorí nǹkan kan, please look for something to occupy your time. Find your happiness in your vocations so that your life will be better and you will have enough to give to your child. For all of us. Ìgbà tó máa fi sọ gbogbo kinní yẹn, adájọ́ dìde lórí ibi tó jókòó, ó tún dìde, ó tún jókòó, ó tún dìde, ó tún jókòó. Ó ní, look, why did you bring this dirty case to why did you spread your dirty linens in the open? Lawyer wa bẹ̀rẹ̀ sí ní ká lólo. You see what I'm saying? Unfortunately, gbogbo bó ṣe break tó máa ń wà nǹkan kan kò jẹ́ kán lè dá ẹjọ́ yẹn. Ìjọ́ tó yẹ ká lọ, wọ́n máa àjọ́ni, wọ́n máa ṣe. And I want to tell you, each day tí n bá ní court lọ́la, àbọ̀sẹ̀ tí n bá ní court, àyà mi máa gbé sókè ni. Kò sẹ́ni tó ń lọ sílé ẹjọ́ tó ń padà wá dọ̀rẹ́. I saw that.
tá a ti separate over 30 something years. Ó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òun fẹ́ gbé mi lọ court láti ṣe formal ìkan nínú àwọn ọmọ pé they called him and asked him, Daddy, even if you are going to do this formally, why not call mommy with her lawyer? Lawyer àtẹ̀yìn náà kẹ́ jókòó kẹ́ dẹ̀ resolve it, whatever tó bá yẹ kẹ́ ṣe láàrin ara yẹn. Ó ní òun mọ̀ pé ó wà nínú pé òun ò rò pé nǹkan tí ọmọ yẹn ń bá òun sọ wà nínú ẹ̀. Pé but you denied us. Fún rẹ̀ ló dé court ló bẹ̀rẹ̀ sí ní kà. And at that stage, I sat down, ibi tó mi ti ń bọ́ lójú mi, omi bọ́ ń bẹ, ibi tí mo ti ń rẹ́rìn, kọ́ máa ìṣẹ̀mọ̀ inú court ò lè rẹ́rìn púpọ̀. Ibi tí mo ti ń rẹ́rìn ó wà, ibi tí omi ti bọ́ lójú mi ó wà, ibi tí mo kàn ti sóbà ó wà níbẹ̀. Ìyá ọmọ ni. And I thank God today, God is replacing those days with good health for me, with amazing things in my life. Mo lè má tí ì kọ́ ilé sí Banana Island, but I am very optimistic that people like me, ìdí tọ́lọ́run fi dá mi sí gan, ó dàbí ń para ẹ̀ ní kí n lè sọ fún àwọn èèyàn tó bá ń go through such things. Madam, whatever it is, forgive him, move on, enhance yourself, and let your child know that Ọlọ́run wà lókè. Kò dẹ̀ ní èèyàn ò ní Ọlọ́run. Má bà ọkọ ẹ jẹ́, má bà bàbá ẹ jẹ́ lójú ẹ̀, because it will turn around to be your own wahala. And give him the training as much as you can. Ọlọ́run á dẹ̀ ràn ẹ́ lọ́wọ́. Wàá ṣe wàá jèrè ọmọ náà lágbára Ọlọ́run. Kò sẹ́ni tó ìyàwó tó wà nílé fojú ẹ̀ hàn jálajàla. Èmi ò sí ńbẹ̀ o, ṣùgbọ́n àwọn tó sọ fún mi. Ẹ mọ̀ pé àwọn unpaid, unclassified advertisement, you just come. Oh, what information people will tell you. Yeah. They will. And I pray that the Lord will continue to be with us women. Ẹ jẹ́ ká tá bá náà ń wọnú ìgbéyàwó lọ, oríṣiríṣi nǹkan la máa bá ń bẹ̀. Ẹ jẹ́ ká gbà. Tá bá ti bímọ, kò sí nǹkan míì tá a fẹ́ ṣe other than ká fàdúrà ran àwọn ọmọ lọ́wọ́. Ká dẹ̀ máa gbàdúrà fọkùnrin náà kí Ọlọ́run jẹ́ kó rójú ìtú ayé ẹ̀. Ẹ má fún lépè, tẹ́ bá ti fún lépè, èpè máa hàn lára ọmọ téèyàn bí. Ẹ má fún lépè o, bàbá ọmọ ẹ̀ ní òun ló ní nǹkan ẹ̀. Like somebody rightly mentioned, bó bá fẹ́ rọ́mọ ẹ̀ jẹ́ kó rí. Ibi tó bá ti fẹ́ rí, ẹ wá common place kan. Bí ìwọ náà fẹ́ wà ńbẹ̀, kó wà ńbẹ̀, kó wọn àtọmọ ẹ̀ máa sọ̀rọ̀. Kó má bàa di ìtọ́ máa abduct ọmọ. Ó possible o. Ọlọ́run kó ràn gbogbo wa lọ́wọ́. Gbogbo obìnrin tó bá ṣiṣẹ́ á jèrè ọmọ. Gbogbo ọkùnrin tó bá dẹ̀ ṣiṣẹ́ ọmọ náà, òun náà máa jèrè ọmọ. God bless everyone. Thank you very much. Thank you so much, Grandma. Thank you so much for always giving us that motherly advice. Mo appreciate, mo tún love yín mọ̀ lẹ́nu. Lágbára Ọlọ́run á túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí. Ẹ túbọ̀ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́ lọ Jésù. Ẹ wá ní jẹ́ nínú àìsàn lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni kò ní gbà ìṣe Jésù. Thank you so much, Grandma. God bless you. We appreciate you. Oh yeah, hi dear. Ẹ má bínú, wọ́n gbé sí. Ẹ ti dé padà. Hi dear, ṣe ti dé padà. Mute àti mute yín, so mute mic yín. Okay. Okay, sorry. Mo ṣe fẹ́ wọlé, mo gbé kúrò lórí gbèsè. Thank you. Ó dàbí nípa ti treat topic méjì sí mẹ́ta báyìí sí. Torí ti story ẹni tó kọ message yẹn fún yín, tálákọ̀ọ́kọ́ yẹn ni mo gbọ́. Òun náà la ṣe ń sọ. Òun náà la ṣe ń sọ. Òun náà la ṣe ń sọ. Okay. Ṣé lè bá mi recap just 1 minute? 1 minute wo? How many minutes ló kù kí sẹ́fù lù? Wo bí recap kankan? Kí ló rí recap?
What control is here? So ibi tí wọ́n fi tì sí kò jọ wípé the woman should forgive the man. Summarize it for him. Pé kó forgive him. Woman yẹn invest in the man. Queen ẹjọ́ ẹ má bínú. Ẹ̀yin náà lè máa tẹ̀lé wọn ẹjọ́ ẹ má bínú. Okay. Oh, please don't go. Please don't go. Queen Mama T, please don't go. Sherry, ó dàbẹ̀ ní pé woman of God kan ló sọ wípé kéèyàn ẹni tó bá ti ṣe nǹkan lórí love bóyá ó fúnyàn lówó she shouldn't expect anything there. Láì ṣe sára ọlọ́màjà ṣàṣedànù. The Bible say whatever thing a man soweth, he shall reap. You sow into the lives of people because of God. You sow into the life of your husband or children for you to harvest. I disagree. Then you buy fẹ́ ṣe nǹkan, okay, èèyàn ṣe without expecting anything. But when tó bá ti ń di léra, investment là ń pè yẹn o. Mà á dé lónìí, ẹni pé mi ò jókòó. Bí mo ṣe lọ fífà bí lẹ̀kẹ̀dì. Màá wá mú owó yẹn, màá wá fi tọ́jú ọkùnrin kan. Ẹ wá ní kò ṣe investment. I am sowing, and I should reap. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Just kúkúrú. Tẹ́mi fẹ́ dá sí mi. Ẹ ṣe àjọ ìmọ̀ràn. Oya Queen, I want to hear you speak. Please unmute yourself. Àwọn preacher sọnù. Àwa nù ni. Àwọn preacher sọnù. Àwa nù. Ẹ̀yin inú Ọlọ́run púpọ̀ ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo. Ẹ káàsán wa. Good to have you here. Àdẹ̀kú àlàjì ọdún ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. Àmín Kristi. Ṣé rí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin náà nìkan ló lè ṣàánú wa? Lórí ìkànnì yìí tóbìnrin bá ń sọ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìlàkọjá, gẹ́gẹ́ bí ẹ̀hónú, wá náà wà bítà. Tọkùnrin bá ń sọ̀rọ̀ tó ń lé ìlú obìnrin mọ́lẹ̀, wá ló wà lọ́jíkà. Ó tojú sú mi. Ọkùnrin máa wà lọ́jíkà, obìnrin máa wà senseless, wọn kì í máa gbé, wọn mọ bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Àmìwà obìnrin sọ experience ẹ̀, kò ń ṣe nítorí nǹkan kan, fún àwọn ọmọ wa ọ̀dọ́ tó ń bọ̀. Ó ṣàlàyé bó ṣe rí in details, kán má bàa kó sínú ẹ̀. Bitterness náà máa ń rí. Mọ́ bá rí bitterness kí ni mo tún rí tán máa ń rí náà. Wọ́n tó bitterness ṣá máa wà nínú nǹkan méjì mẹ́ta tó máa rí. That means a lot of men are not ready to change. Wọ́n love corner tó wà yìí, wọ́n dẹ̀ love role tó ń play náà yé àwọn obìnrin. And the more they play all this role, the more ni gbogbo nǹkan á máa bàjẹ́ sí. Àwọn ọkùnrin láti ní take a good shape àtàwọn obìnrin wèrè o, torí àwọn obìnrin wèrè náà wà bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin o. Ọ̀tọ̀ níbi tó máa fowó rán ẹ lọ, ọ̀tọ̀ níbi tó máa jápa gbà o. So àtọkùnrin àti obìnrin, but most especially ó common lórí ọkùnrin láti fi ìyà jẹ obìnrin. All in the name ìyá ọmọ ni. Kò má wá ní ẹni tó assist ẹ, bóyá financially. Kò má ní ẹnìkan ṣoṣo tó wà pẹ̀lú ẹ, bóyá ọ̀rọ̀ ló tiẹ̀ ń bẹ́ ẹ sọ tó ń tàkù ọ̀rọ̀ sọ tó jẹ́ kó máa rẹ́rìn. Bó bá jẹ́ ìyá ọmọ yẹn títí inú sàárè ló ti máa jẹun ọmọ. And the more tá bá ń propagate eléyìí pé ìyá ọmọ, èmi ò sọ pé ìyá ọmọ ò sí o. The way I see it, ó dàbí ìgbà tó jẹ́ pé à ń sọ fáwọn young adult wa tó ń bọ̀ tó ń jẹ́ ọkùnrin. Àwọn ìyàwó yín o, torí kán lè jèrè ọmọ o, wọ́n gbọ́dọ̀ jẹ ìyá ọmọ. K'Ọlọ́run ṣàánú fún wa. Bí mo ṣe rò ní o, I may not be right, but sometimes wọ́n bá ti máa gbọ́ àwọn ọ̀rọ̀ mo kàn máa ń sáré put into my logical little thinking pé wà. Báwo ló ṣe rí báyìí?
torí ọmọ tí bàbá sá lọ tí ìyá ń dá kó pa tó jẹ́ pé íńkọ́ọ̀mù tó wà nílẹ̀ kò tó àwọn ọmọ mẹ́rin jẹun at the end of the day wọ́n máa dánmọ́ kọ́mọ ni tó bá lẹ́bi tó dáa tó ń finance ẹ̀ tó ń assist ẹ̀ àwọn ọmọ yẹn máa dánmọ́ kọ́mọ ni o kọ́lọ́run ṣàánú wa. Then back to this real story àti yẹn gan funny wọ́n ní kò rìmọ́ọ̀sì tó bá rìmọ́ọ̀sì ṣọ fẹ́ padà lọ́fẹ̀ẹ́ ni ṣé rìmọ́ọ̀sì náà fẹ́ jẹ ni ó rìmọ́ọ̀sì kò nítumọ̀ ó ti ṣe sọ́rí nìyẹn ó dẹ̀ wá kú ọkọ̀ Ọlọ́run kò nítumọ̀ rárá àti rárá èmi ó dà kán sì nífẹ̀ẹ́ àwọn gan sì fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ wọn òun náà ṣe ń wá rìmọ́ọ̀sì tó wà jẹ ní o if not kí lọ́kàn mi pẹ̀lú rìmọ́ọ̀sì ò rìmọ́ọ̀sì ohun tó bá wà láàrin ara wa ni kò jẹ́ ká jọ sort out kàdẹjọ ní pílánì kólúkálukú fọ́ndà gbé wá jẹ́ pé ibi tí máa ti mọ́mọ́ wá pàdé ẹ̀ kí wá mọ́mọ́ pàdé ẹ̀ bó dẹ̀ jẹ́ ibi tí wọ́n náà ti máa mọ́mọ́ wá pàdé mi kó mọ́mọ́ wá pàdé mi kí gbogbo àjọ máa live happily torí kò lè rìmọ́ọ̀sì torí pé ó padà wá bẹ̀ wọ́n ni tọ́n bá dípọ́ọ̀tì ẹ̀ ń lo òyìnbó báwo ló ṣe fẹ́ padà wálé. So Ọlọ́run tó máa kẹ́ náà ló jẹ́ kó padà. Odidi aráàlú òyìnbó ẹ wá ní ó máa rìmọ́ọ̀sì àbí rìmọ́ọ̀tì lẹ̀ ń pè ẹ ní ìdí ẹgbà ó yẹ kán ṣáyín blálà gidi gan. Ìfà tí ojúgbà mi ti fún yín ó dà kójú yín gan òkúrò nù bóyá bọ̀bọ̀ yẹn ga ó dúdú. ìyá tó gba bẹ̀rẹ̀ mò ń gbádùn yín. Ìmọ̀lẹ̀ tún bọ̀rọ̀ lọ́wọ́ tún kẹ́. Ó rọra ní bros shoulder. Ìmọ̀lẹ̀ tún bọ̀rọ̀ lọ yìí. àbí bóyá ṣubí aró bọ̀bọ̀ ó dà pé bó ṣe rí ni. tó dúdú tó síngbọnlẹ̀. Kiki ìyá yìí sọ ó tọrọ níyà yìí sọ ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọ́n sọ ó tọrọ. Torí àwọn ọkùnrin tèmi náà máa ń láìkí ọbọ̀bọ̀ tó ga tó kọ̀ra ní kò ń ṣe brush shoulder wèrè o tó kọ̀ra kékeré. Bí a ṣe bí aró àbí. ó rà pé bí fàdà wọn ṣe rí nìyẹn wọn serious ohun tó kọ̀ọ̀kan náà rọ̀ nìyẹn and I wasn't expected her to look at all those things because right now kò ń ṣe ohun tó kàn nìyẹn ohun tó bá kàn lèèyàn máa ń bójú tó and for her and fún kọ́ máa àbádàn ọmọ ìyẹn pọ̀ ní ilẹ̀ Yorùbá ìyá náà wà àbádàn no but population àwọn bàbá tó jẹ́ fojọ́ tọ́mọ bá máa ṣe ìyàwó wọ́n máa ń kágbádá sí wọn lọ́rùn wọ́n pọ̀ o bàbá lọ́mọ hùn ìyá lọ́mọ hùn ọjọ́ tọ́mọ bá máa ṣe márèèjì wọ́n á wá gbádá bàbá tí ò tọ́mọ wá gbádá lọ́jọ́ márèèjì lọ́jọ́ graduation ọmọ wọ́n á tún máa kilẹ̀ apábí ni báyìí mo ṣe fẹ́ kẹ́ ṣe ó yá gba bí ó yá gbọ̀ òun kó dànà ọ́ tí wàhálà bá ti pọ̀ jù fóbìnrin kò sí ìgbà téèyàn fi ń kú ẹ jẹ́ ká wà considerate pẹ̀lú ara wa ẹ jẹ́ ká wà empathetic pẹ̀lú ara ó wà very very important ní gbogbo ìrìn àjò tá a bá rìn and one thing ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí bàbá wọn kọ̀ sílẹ̀ àbí tí ìyá wọn kọ̀ sílẹ̀ public nuisance ló máa ń padà dà o. Properly trained. Torí ọmọ tí ìyá àti bàbá tọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà wọ́n sì ń bẹ lọ́hùn o ká má ì tí ní bàbá tó fo fẹ́ǹsì kò mọ bọ́mọ ṣe ń jẹun kò mọ bá ṣe ń sanwó skul kò mọ bí ó sùn sí kò mọ ọjọ́ kan gbé jáde láàrin òru ẹgbàmí ó yẹ ọ̀dọ̀ dókítà yá tó ń lọ pé níbọ̀ pé wá fi mọ́tò bá mi gbé wọn ò sí inú ayé ẹ̀ and suddenly they just appear boom wọ́n ti dé. Mo ṣòwò tọ́lọ́run bá gba àdúrà wọn lo òyìnbó tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa wọn ò ní rántí pé wọ́n ISIS àwọn àtọmọ ẹ̀ so kí wá ló wá kí ló ń bọ̀dà rẹ̀ fún. Why is she bothering herself? And one thing about we women in general, we lack one thing, and that thing
has been major problem of all we women. Self-love náà ń pè. We don't love ourselves. Instead of love prioritizing yourself, wàá máa prioritize bọ̀dá kan tó rí títì tó mọlé ẹ̀ tó mọ̀rú ìyà tó máa fi jẹ́ lọ́jọ́ ọ̀la. Why don't you prioritize yourself? Why don't you love yourself? Because tí wọ́n gan bá nífẹ̀ẹ́ wàá mọ bó ṣe fẹ́ fún yàn nífẹ̀ẹ́. But ohun tó ní tóun fún yàn ó máa jẹ bíbọ ní. Ó ti wá délẹ̀ tán ní ìsìn òkè òkú lòkú rè o. Slogan yẹn nìyẹn o. Bàbá ọmọ ló lọmọ o. Àwọn bàbá rán ní ewé absentee. Debbie daddy wọ́n ti dé báyìí wọ́n fẹ́ wá gbọ́mọ. Àwọn spam donor sọnù. Àwọn bàbá jápò of our own century wọ́n ti dé o. Ẹgbẹ́ ọmọ wọn lẹ̀ fún wọn. Bàbá ọmọ ló lọmọ. Ẹ jẹ́ kó wá sẹ̀ ìsọmọ ẹ̀. But the only thing tó bá jẹ́ èmi, and the only thing tó bá jẹ́ èmi náà, number one, I felt betrayal. Mi ò ní nǹkankan tí mo fẹ́ bá ṣe mọ́. Aside that child. Then lẹ́yìn ọmọ yẹn, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, olúkálùkù máa lọ́nlẹ̀. Ẹni tó wúrúwà tó wù yẹn, tí ò bójú wẹ̀yìn, if you give such man another opportunity, it's coming to do the worst. Torọ́ mọ̀ pé o lè tolerate. Torọ́ mọ̀ pé láìsí òun, you can do everything. And the burden will be lifted on you. Ojikaya nìyẹn, my dear sister. So let him go. And there is difference between baby daddy àti ọkọ. Full package ló ń jẹ́ ọkọ. Baby daddy, nǹkan yẹn kan tó so yín papọ̀ lọ́mọ. Even though gan, mo gbọ́ tí mọ́mí mi sọ pé ọjà tí ọmọ bá ti wòkúta. Ayé àtijọ́ ni wọ́n ti ń ta òkúta ò sí ńbẹ̀ mọ́, ó wà lámúsùn báyìí wọ́n ti ń tà. Wàràwàrà ni. Àwọn olóríire gan ló ń rà. Àwọn olóríire ló ń rà. So, and it's not too late for her to get the right man. And this time around, she has to be careful. Kó má lọ jump, kó má tún lọ bọ́ sínú fry pan, inú fry pan to fire. Kó má lọ bọ́ sínú fire this time around. Torí ètò Ọlọ́run yàtọ̀ sí ètò ayé wa. And bí olúkálùkù ṣe ń wọ marriage ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó dẹ̀ ṣe máa jáde nínú marriage ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ikú ló fi jáde nínú marriage. Ẹlòmíì àìsàn ni. Ẹlòmíì dẹ̀ fò fẹ́ǹsì jáde ni. So no matter what, èèyàn ṣáà máa jáde one way or the other. But thank God she's still alive and she can tell her story. So she needs to move on with her life and let him be. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ẹni tọ́lọ́run yàn fún ni kò ní lọ kó má bójú wẹ̀yìn. Àmì ìwọ fúnra rẹ̀ ò rán rẹ̀ lọ léèwé. Ọmọ tí ò ń ṣe ìwọ ló bí, ìwọ àna lọ léèwé. Wá ṣe pé ṣé ìwọ ni kí ìwọ lọ fún yàn? Èèwọ̀ ni o. Torí ìwọ gan fúnra rẹ̀ ò nífẹ̀ẹ́ rẹ̀. Why can't you educate yourself? Ọ̀rọ̀ tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Bàbá kan tó ti wà l'Amẹ́ríkà lẹ́bí ogún ọdún ó lé. Àwa wò láàárọ̀ ọjọ́ kan ní ìsà lọ Nàìjíríà lọ́mọ 25 years wa. Kíá, ó yá náà sí yá. Wọ́n máa gbájú, wọ́n máa kúrú, wọ́n máa ga, wọ́n máa gbájú. Wọ́n ti gbàgbé age difference bí 35 years ló wà láàrin àwọn àtọmọ. Mo bá dé stage kan, ọ̀rọ̀ abábẹ́yìn yọ, ẹ máa gbọ́ ọmọ lọ́wọ́ láti Nàìjíríà, wọ́n lọ sí kíọ̀ náà sí ó lọ ọdún kan, adókòmọ́ ẹ lára ẹjẹ́ agbọ́nà jàre. Tó bá ní ìdí companion, wáì tó lọ wẹ́yàn tó jẹ́ pé age range yín díẹ̀díẹ̀ ló máa fi yàtọ̀. Tó jẹ́ pé ẹ ní nǹkan kan, kò sí nǹkan kan, ẹ̀yin méjèèjì mọ́mí and daddy ní kẹjọ máa tẹ̀léra yín lẹ́yìn. And tó máa ń béèrè lọ́wọ́ yín pé why do you go for this younger adult? Wọ́n máa gbọ́ yẹn. Poverty alleviation. Ṣé nǹkan ń ṣe yín ni? Must you marry me to elevate me? Must you gba pattern dí mi before you can be of good help? Ẹ wo mentality rádaràda. In fact, I need láti love ara wa o. Obìnrin mi máa lọ ṣiṣẹ́
gbogbo ẹ̀ wàá kó fọ́kọ kó lọ establish nígbà tó bá débi tó bá ti dé stage kan àwọn obìnrin tó wà ní stage yẹn náà máa attract ẹ̀. And forever àti ẹ bá kó ọkùnrin 10 ńlẹ̀ ẹyọ kan ló máa rántí pé no I started somewhere when I was nobody mi ò ní láti fi gungun lójú ọkùnrin 9 wọ́n máa sọ ẹ́ di ládàá ni tó bá gbọ́fọ̀ ló di ládàá wọ́n máa sọ ẹ́ di ládàá ni a máa gàn ẹ́ lọ gàn ẹ́ bọ̀ ni ànígbà tán bá dókè wọ́n yẹ ládàá dànù ni o wọ́n á bẹ̀rẹ̀ ayé tuntun lókè yẹ ládàá ni wọ́n ti yẹ̀ sílẹ̀ lẹ̀ ókè báwo ni wọ́n ṣe fẹ́ lọ bá lókè. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run yín sísà mi please we should learn how to love ourselves. Self-love ó ṣe pàtàkì. I'm not against pé kò love ọkùnrin. I'm not kicking against that. But kọ́kọ́ love ara ẹ̀. Jésù Bible ní fẹ́ràn ara rẹ. You must first love yourself. Before you love one man. Ọkùnrin kan tó pàdé tó mọ ibi tó ti wọ́ mọ̀ yé ò mọ bàbá ẹ̀. Ọlọ́run ló mọ ibi tẹ́ ẹ ti pàdé ra. Ẹ ṣe Queen Mama T, thank you so much. Ọlọ́run ló mọ ibi tẹ́ ẹ ti pàdé ra. Kò rẹ̀ sí kò. Queen Mama T, thank you so much. Ẹ ti wọ ẹ̀kọ́, ẹ ti receive kọ́. Ẹ ti wọ ẹ̀kọ́, thank you so much. If you can still have your way back, I wouldn't mind. So thank you so much, everyone. Mo nígbàgbọ́ in short, ohun tí a gbé wá gan lénìí àti kúrò lórí tọ́pìkì àwa ara wa gan la wá bára wa sọ̀rọ̀. Ṣé rí kò sí ohun tí a lè fi ìdáríjì tí a lè fi wé for our sanity, for our health, láti ní a good healthy life ní gbígbé and ká lè mọ ìpele tó kàn láti tẹ̀síwájú láti rìn. The best thing is for you to forgive that man. The best thing is for you to forgive that woman. We have a lot of cases of women that single-handedly raise children, and when time I listen to Grandma Wumi's testimony most times, I always wish I could get some things from her because you know, when you have that kind of mindset that kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, I will not poison the mind of my children against their father, so that kò ní di lọ́la káwọn ọmọ yẹn máa wò báyìí pé ìwọ tó ti rojọ́ tó ní ìyá yín ṣe báyìí bàbá yín ṣe báyìí, at the end of the day àwọn ọmọ yẹn náà máa dàgbà wọ́n á di adult and they will be able to read between the lines. Wọ́n á wò pé kíní yìí kò rí báyìí, ibi tẹ́nìkan ti bá wá ń ṣàlàyé àwọn ọmọ yẹn máa ní àṣọ ẹni ìkọ́ ọ̀tàn àwọn ni, kò ń ṣe pé òun ló play a good part. I saw a video of Fetia Balogun, and I've said this that anytime I'm going to treat any case of such, I am going to acknowledge that video. Fetia Balogun and Said Balogun, I love the two of them. God bless them, and God bless all the children tó tara àwọn méjèèjì jáde. Nínú convocation ọmọ mi mọ̀ bóyá any of us saw that video. The two of them were present. Ó fi hàn wípé wọ́n co-parent. Nǹkan tó bá ṣẹlẹ̀ outside camera, kò sí kankan tó kàn wá ń bẹ̀. As long as the two of them were present on that day láti rọ́nà ọmọ yẹn, inú dídùn ni ó jẹ́ fún ọmọ yẹn bó ṣe họ́ọ̀gì bàbá ẹ̀ ló họ́ọ̀gì ìyá ẹ̀. Tó fi hàn wípé ọmọ yìí ó so èmi àti ẹ pọ̀, business tèmi àti ẹ jọ ní a lè má fẹ́ra wa mọ́, ṣùgbọ́n àwọn ọmọ tó tara wa méjèèjì jáde a gbúdọ̀ fọwọ́sowọ́pọ̀ láti tọ́jú wọn, which is a very good example to the public. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ ṣe ètò tòní. Ẹ má bínú bí tá a máa fi ètò gbá àtàgbá ètò tòní sí òun lélẹ̀ aago 7 ti lù. So ibi tá a máa fi àtàgbá to avoid cancer, forgive. Ṣé tí àwọn forgive yẹn lè ní cancer? Ọlọ́run má jẹ́. So God will grace for flows. Abeg go, don't bring that word. We'll just be patronizing ourselves. Try láti máa gbára wa níyànjú láti ṣe dáadáa. It's not easy, like àwọn tó ti sọ̀rọ̀. It's not easy, but tó bá ní àròjinlẹ̀ dáadáa wípé ìwọ kọ́ ló mú ọkùnrin wá sí, ó fi hàn wípé Ọlọ́run gan ń gbé ẹ níjà. So that's the reason why tó ṣe máa kò loosen up a bit. Wàá make up mind ẹ. We are not telling you to accept him back
as your boyfriend or as your husband, but at least kẹ́ ẹ lè jọ ní good parental kíní lórí ọmọ yẹn. So and that's one of the reasons why you need to forgive, because ọmọ ti la ẹ̀yin méjèèjì láàrin nítorí ọmọ yẹn. You just have to forgive so that ìwọ gan wàá lè move on, because ó possible kó jẹ́ pé àwọn àdúrà tó ń gbà, I don't know if you are hearing us, ó lè jẹ́ àwọn àdúrà tó ń gbà gan òun ló jẹ́ kí ó padà wálé láti wá ṣe ìrònúpìwàdà nǹkan tó ṣe yẹn, wípé òun làwọn kankan kọjá tí àdáríjì mi and all that. God help us, God bless us, and God bless our home. So thank you so much everyone for being part of this week edition. So next week is going to be another edition entirely. So thank you, God bless you all. Till we meet again next week, ní agbára Ọlọ́run. Any wonderful and blessed weekend. We thank all our speakers all through this week, our gifters, gbogbo àwọn tó tap screen pẹ̀lú wa, gbogbo àwọn tó ti ra data tí wọ́n ń join ètò yìí, iṣẹ́ ńlá lẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, we love you, we appreciate you for supporting our dreams. We say thank you, God bless you. Lágbára Ọlọ́run, gbogbo ibi táwọn èso yín náà bá dé, wọ́n á rí olùrànlọ́wọ́, wọ́n á rí àwọn agbátẹrù gidi lágbára Ọlọ́run. Thank you so much, God bless you. Ibi tí ẹ ti mú gbogbo owó yẹn kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Thank you, I love you all, God bless you. Ajia, you decided to open your camera today. Good evening. Nígbà tí bàbá ògbọ́mọ ni ò wá, ká tó bàbá ògbọ́mọ ní wá sí i, bàbá ògbọ́mọ náà ti wá ní torí mi. Well done. Only investment làwọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́. Investment náà ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Investment ni. You have invested in his life. He has also invested in your life. Wọ́n lè kọ story yẹn kọ́ má dárúkọ yín. Wọ́n lè kọ story yín kọ́ má dárúkọ ẹ̀. It's one of those things. Ilé ayé ni. Sùúrù ni. All right, tó dàárọ̀ Olúwa jí wa. Wọ́n mi ẹgbẹ́ gilé ṣe wọlé. Okay, we have to close you. Kiki, I will chat you up. Same here. I will chat you up on WhatsApp. Okay, sir. No There's problem. one story I want to share with. One story I want to share with you. Maybe we'll talk on phone. Okay, no problem. So I'm outside the country present. All right. TV Naija. Ó dàárọ̀ o. Good night. Bàbá mi Christ the Rock ilé méjì lẹ́wà bẹ́ẹ̀ ṣe mọ̀ pàṣẹ ń close but màá bá yín drop. So thank you everyone. Good night. Aunty Naspen. Ó dàárọ̀.